الحمد لله إلهنا والصلاة والسلام الحمد لله إلهنا والشكر لربنا والصلاة والسلام على عبد الله رسولنا وخليل ربنا صلوات الله وسلامه عليه وبركاته اللهم رب جبرائيل وميكائيل وإسرافيل فاطر السماوات والأرض عالم الغيب والشهادة أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون اهدني لما اختلف فيه من الحق بإذنك إنك تهدي من تشاء إلى صراط مستقيم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما يا عليم يا خبير اللهم يا من فهم سليمان فهمنا ويا من علم آدم الأسماء كلها علمنا إنك أنت العليم الحكيم السلام عليكم ورحمة الله وبركاته السلام عليكم ورحمة الله وبركاته سبحانه وتعالى الله باتيوتون كواجو ني وروتيني أبي يالتاتيني ninu ile rẹ ti se al-masjid ko wa ko ajo lori ibaje o ko ajo lori itesiwaju ninu agboye esin paapa julo o ko ajo lati ma nkan to je si wipe ko se ni ti obukata si sugbon polopo en to bukata si won ta se agere won si nko lu ofin olorun oba latara re Oba ku awajo leni lati ma pin bo loye kayasi orita meta orita mefa to ba ti de be to ba ti ma bi to yasi ma pin kankan o oba to da orita meta tabo da orita mefa yi o na ni ko lo saba awa wa ku jo leni bi pe ta ba ti e orita mefa ninu gbesi aye wa tori pe rin ajo omo yede eniyan lori le aye yi fisika nikan lọpọlọpọ wa ma n kiisi a kii saba kiisi itaari ninu rin ajo aye orita 50 nbẹ o teyin o debẹ ti o ni mabi ti o ya si o bo se wa lori ita aye bẹẹ naa lọ wa ninu gbesi aye ọmọ eniyan leyi ta afoju ri taba wa kọja niru aye bayi bawo lọ yẹ ka si mo la ya si
tala loba kilasi ba wo lati rona abayo eleyi na la wa kojo sile ni o na ni awon onimi ma gbe sori tira awon pe babu ma ja fi nushra babu ma ja fi nushra Abiola radiyallahu anhu anna rasulullah sallallahu alayhi wa sallam su'ila 'ani nushra fa qala hiya min 'amal ash-shaytan rawahu ahmad bi sanad jadid wa abu daud fa qala su'ila ahmad 'anha fa qala ibn mas'ud yaqra hadha kullah wa fi al-bukhari aqtalat qultu jid al-musajjid rajulun bihi tib aw yurakhadu أو ينشر لا بأس أو ينشر أو ينشر قال لا بأس به إنما يريدون به الإصلاح فأما ما يرفع فلم ينهى عنه انتهى وروي عن الحسن أنه قال لا يحل السحر إلا ساحر قال ابن القيم رحمه الله تعالى النشر حل السحر عن المسحور وهي نوعان حد بسحر مني وهو الذي من عمل الشيطان وعليه يحمل القول الحسن فحكمه الناشر والمنتشر الى الشيطان بما يحب فيبطل عمله عن المسحور والثاني النشره بالرقيه وتعلمات والدعوات والاقويه المباح فهذا جائز نعم اليني chapter kan ninu awon bi 64 chapters to wa ninu tira kitabu tawhid ti oni mi ma gba yi a sheikh muhammad ibn abd al wahhab rahimahullah ta'ala ti wa bi kale chapter yi babu yi apolopo awon eniyan won ma nfani e be si ni nkan ti a ma nfani yi oni gbogbo aye ni bukata si biyan ba wa rin ni lana sunna ti annabi wa muhammad sallallahu alaihi wasallam wa wa ma jaifa lolu siri si ona yi ta joko sile ni ta fe ma salaye fun wa yi abe sunna annabi lawa o sallallahu alaihi wasallam ina lo qur'an lawa o right yi wa ni o to ye ka mo gugu muslimi yo mo so ngba ta ma apolopo muslimi ni ni ko ni won ya kuya won ti se kusi babu ma jaa fi النشرة النشرة إدي الأرباوان إدي القرآن أما تما النشرة سي انتو عم قوي نيا تودي نينو إدي يوربا انتبا من كاما إيوي تي وان بيا ولن جادي نيا اقوي جادي تيرا تابي وان تي اقوي جادي لا اقوي جادي تيوينا نينو يوربا تي وان قوي نيا اكانتي وغن اكانتي نكالي tàbí àkáǹtì nákàlẹ̀ àwọn aláàfà àwọn ó pè ní nákàlẹ̀ àwọn olóògùn ó pè ní ìwé ogun tàbí wọn ó pè ní kúndí àṣírí tàbí wọn ó pè ní sírù àwọn àwé yìí á bá ń bẹ̀ pé wọ́n máa kọ àwọn náà máa ní chapter ń bẹ̀ pé eléyìí ni àtúndé ìgbà míì wọn lè pè ní arọbí orí sunna mọdún púpọ o àtúndínta tó máa fi rọbí nínú sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ọ wa máa fi òkú kápẹyà méjì ọ máa gba láàdá akọ tẹlá nàbì lẹyìn ó tó máa rí solution fún problem gbèsè ayé rẹ ẹ̀rí nǹkan ò ń sin lọ́hùn ó sì tún rọ́nà àbáyọ lákòókò kan náà ló fi jẹ́ sí pé oríire lẹni tó bá tẹ̀lé ànábì ṣe ò sọ́lọ́wọ́ àlùsẹ́lẹ̀m ẹni tí ò tẹ̀lé ànábì ó sorí ike ẹni tó tẹ̀lé ànábì ó sorí ire torí pé ike náà lóríire ọ́ padà jẹ́ padà torí pé yọ́ jẹ́ ya yọ́ jẹ́wé ya níwájú ọlọ́run ọba ń jẹ́ gbọ́dọ̀ kí yáàmà eléyìí hadha al-bab min aham al-abwab wa la siyama ojúpọ̀nà tá a fẹ́ ṣàlàyé ẹ̀yìn ọ́ pàtàkì púpọ̀ pàápàá jùlọ lákòókò tá a wà yín tó jẹ́ sí pé rere ti dàpọ̀ máa burú
ọpọlọpọ àwọn ènìyàn ti wá ru aburú ní dáadáa wọ́n dẹ̀ ti ru dáadáa sí aburú bákanná afẹ́ntọ́lọ́wọ́ bàbá rẹ bá sàánú nìkan ò ní ọmọ pé dáadáa ní tí wọ́n ń pè ní dáadáa tó bá ilé jẹ́ dáadáa ọlọ́run sàánú ẹ̀ ni ò lákòókò tá a wà yìí torí pé ní táwọn èèyàn ń pè ní dáadáa lásìkò tá a wà yìí lọ́pọ̀lọpọ̀ aburú ni ò wọ́n náà wẹ̀gbẹ́ wọ̀tún ẹ̀ ohun táyé ń lé káàkiri ìwọ́n tó lóye tó ọba wò ọmọ pa aburú ni èyí tí wọ́n ń pè ní tọ́ dáa ni wọ́n gbéyà sọ ẹ̀gbẹ́ léléyìí tiẹ̀ eléyìí ọmọ ń tọ́ yẹ eléyìí ò tiẹ̀ lè dáa fún mọ́ ní tí wọ́n dẹ̀ ń ṣe lọ́dà yìí tọ́lọ́n bá wá sàánú tiẹ̀ tó jẹ́ sí pé tọ́ dáa náà ni lọ́dọ̀ ọlọ́run ló ń ṣe tó o sì mọ ní tí ò dáa ní tí ò dáa oríire lè jẹ́ fún wa wá dúpẹ́ fọlọ́run ọba tó ṣẹ̀ sá wa nílùú ìjókòó wa yìí. Nínú ẹ̀kọ́ tá a wà yìí fi hádà dárṣì nínú ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ yìí a ó máa mẹ́nu bá àwọn nǹkan tó pọ̀ ṣùgbọ́n díẹ̀ ń bẹ́ẹ̀ òun náà nìyí kí ni tó máa àtúndè nínú sẹ̀ríà kí ni ìdájọ́ ẹ̀ èwo lọ́dá èwo ni ọ̀dá báwo la ti ṣe ibi tí sẹ́wà gan dùn báwo la ti ṣe báwo láti tù sódìgbà tá a bá tó dọ́dọ̀ aláàfáà yẹn látò tù àbí wọn náà lè tù fúnra ẹ̀ ṣé sunna nabi mú alẹ́ rú ni àbò fan freedom ṣé bídíà mú àwọn èèyàn lẹ́ rú ni àbò fún wọn ní freedom ẹ mọ̀ gbọ́ bó la ṣe tù wọn ó tún wá ṣe wọ́n ní fún wa kúrò níbi àwọn èyí tí kò dáa bí ká máa ṣe nínú àwọn àtúndè náà lè máa dà nínú ṣọ́bàtú. Adéyẹ ní tí wọ́n máa béèrè pé kí lọ́wọ́ dé o kìtàbù tawhid ètò tí ra náà kàlẹ̀ kìtàbù tawhid tí ra táà fi máa kẹ́kọ̀ọ́ nípa pé báwo ni àròsí mọ́lọ́n lọ́kàn láti sin lọ́n lọ́kàn ọ̀tọ̀ ni mọ́lọ́n lọ́kàn ọ̀tọ̀ ni sin ọlọ́n lọ́kàn àmọ́ akọ́bá ṣe sin ọlọ́run lọ́kàn àti ṣe ní ọ̀kan nínú tíra yìí kí la wá wá débi ká máa mọ̀ nípa kí ni tá a fi ń tú ìdè èsì tíra náà kàlẹ̀ èyí tẹ́ ṣe sánásáná kí ṣe ṣe ìfì ìdẹ́ ṣe dàláìlò khairat bákan náà kì í ṣe fawzul azim kì í ṣe ghayatul maqsuda kì í ṣe aunul ulama tíra eléyìí kí lẹ wá débi àtúndè àrílẹ̀ tí wọ́n máa béèrè bá ń pé kí ló bí tẹ́ fi ń sọ̀rọ̀ àtúndè nù kìtàbù tawhid kí lá ń sà o. Èyí tí ó fà á tó fi wà ń bẹ̀ pé ká máa sọ̀rọ̀ àtúndè nù kìtàbù tawhid o náà ni lamma kana shirku yaqa fi tanawuli al-adwiya nígbà tó jẹ́ sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tára bá ní wọ́n tí wọ́n fẹ́ tú ìdè wọn lọ́pọ̀lọpọ̀ ọgbà wọ́n sábà máa ń lugba ẹ̀bọ èyí tí ọba lugba ẹ̀bọ yóò lugba bídíà èyí tí ò lugba bídíà yóò lugba ẹ̀sẹ̀ nígbà tó rọ̀ wá rí báyìí ni a jẹ́ sí pé ká sọ̀rọ̀ ẹ̀ nínú kìtàbù tawhid ọ̀dà àkókò torí pé kìtàbù tawhid anti shirkin anti bídíà ni anti corruption ti ń pè ní ẹ̀sẹ̀ ìdí nìyẹn tó fi jẹ́ sí pé wọ́n sọ̀rọ̀ rẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń jìn sọ́fin shirk nínú àwọn tí ìdè ń bẹ lára wọn 99 wọn tí ò bá tó ń lé tí ìdè bá wà lára rẹ̀ yóò ṣẹbọ o tí ò bá ṣẹbọ yóò ṣe bídíà bí ò bá ṣe bídíà yóò fẹsẹ̀ yóò ṣẹṣẹ̀ yóò gbé kọ́hàn sáti torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú èdè wọn òun náà ni wípé wọn a máa sọ wípé kí a kì í wádìí kí ni oògùn kásá ti lò ó tara bá ti ní kí ló fẹ́ máa wádìí ẹ̀sì wọ́n ní lágbájá lò ọlọ́láfíà wọ́n ní tàmọ̀dó lò ó àwọ̀gbádùn kí ló wá wádìí ẹ̀sì dákú bá ń gbéjọ́ tí máa ń sọ̀pọ̀lọpọ̀ aláìsàn ni ìdí nìyẹn tí wọ́n fi ní ọyẹ ká sọ̀rọ̀ eléyìí náà bí a bá ti ń sọ̀rọ̀ tawhid torí bá a bá ti ń kọ́lé ká sì máa fi fẹ́ǹsì náà sí sí lẹ́yìn bákan náà ìdí nìyẹn alákọ̀ọ́kọ́ nù ní ẹlẹ́ẹ̀kejì.
na ni inu awon kan to fa ta fi gbe wa laarin ni pe alaisan lopolopo gba yin ma lose control won na ti jota kan ni o di po fe ko lu haram ta alaisan ki le control ara lopolopo gba ayan pe ni motor en ti o ma da be ni para ni taraba ni niyan yi saba ma tin se mo gbogun to ba ti ri na ni o ma gba wẹ samuli náà wa wọn tún lẹnìkan tó ń bẹ lókè igbá lókè àwo ìnira tí ń bẹ lọ́dọ̀ àwọn ènìyàn nì kí n sáti gbádùn ní ọmọ wákàtí kò ní kí a nítorí ìdí eléyìí wọn àfi ká sọ̀rọ̀ àtúndè ká sọ èyí tí ọ̀dà káde sọ fún gbogbo mùsùlùmí náà ní pé ta bá nílé yí ọ̀dà ìtọ́dá ń bẹ o tó o sì gbádùn ẹ̀ dáadáa naam nínú àwọn nǹkan tá a fi mọ pàtàkì tọ́píkì yìí o náà ni pé ìyí tí wọ́n gbà lérò tá a fi gbé ọ̀rọ̀ yìí wá láàrin yìí tá a fi lè mọ pàtàkì tọ́píkì yìí o náà ni pé wọ́n fẹ́ fà wá létí ká lè bá a jáde kúrò níbi ẹ̀bọ àbí bídíà torí pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó bá ti ní problem yóò máa wá ọ̀nà àbáyọ sí sífàtú náà ṣọlá tó lè jà ilé tí wọ́n bá bí wá léèrè pé àtúndé ìgbà ìmọ̀ kan ní tàbá nígbà ìmọ̀ kan ẹlẹ́bọ nìyẹn o tàbá nígbà ìmọ̀ kan ńbídíà nìyẹn o tàbá nígbà ìmọ̀ kan ẹlẹ́sẹ̀ nìyẹn o gbogbo ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yìí kí làwọn ìròyìn tá a fi máa mọ̀ pé eléyìí àtúndé eléyìí kọ̀ lọ́nu sẹ̀ríà kọ̀ lọ́nu quran kọ̀ lọ́nu sunna nabi sallallahu alaihi wasallam òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ àtúndé àwọn ẹlẹ́bọ yìí tí kìí ṣe ti islam lọ́pọ̀lọpọ̀ ọgbà ẹ̀bà ẹ̀bọ níbẹ̀ kò ṣeé ṣe nínú kan wọ́n sọ yìí pé bàbá tó kù ọmọ tí ọmọ tára rẹ̀ ọ̀yá ni àbí ẹni tí ò rọmọ bí tó lóyún láti bí ọdún mẹ́ta tí ò bí kí wọ́n sọ yìí pé bóyá a nídi abo ẹran méje nìkan wọ́n lè fi abo ẹran méje nǹkan wá jẹ́ dúdúdúdú wọ́n lè fi kọ́ lọ kó èédú àpò méje wá pé dúdúdú náà ni abo ẹran mélòó méje dúdú náà ni wọ́n wàá sọ yìí pé nínú òkùnkùn biribiri méje òkùnkùn biribiri ooru lọ́wọ́ kó wá sọ́dọ̀ bàbá báyìí tọ́bọ́ wá fẹ́ kó wá náà gbọ́dọ̀ díjú rẹ ni kó tún wà nínú òkùnkùn ayé nígbà tó fẹ́ kó fún ẹni tó fẹ́ kó fún ọ̀gá o wọ́n tún lè fi ọwọ́ sọ dúdú wá náà lóòótọ́ wá kan ẹni tó bá ti rí báyìí ni lọ́ọ́ mọ̀ pé ẹbọ nìyẹn ara àwọn ìròyìn báwọn á máa bá bí ọ̀bà wá pọ̀ tó báyìí náà wọ́n máa rí wọ́n lè sọ pé nǹkan báyìí wọ́n lè fi ọlọ gbé nǹkan kan sórí ta mélòó kan kí là ń gbé sórí ta ta ní ń bẹ lórí ta ta lọ́dá orí ta ta ló ní orí ta ngàgà tó bá ti ń rí báyìí a máa mọ̀ pé ìròyìn eléyìí kì í ṣe àtúndé sẹ̀ríà àtúndé ẹlẹ́bọ ni wà máa kálá amínà ṣírkì wàjẹ́ ta hùdọ̀ ayé fánà ìgbà mí àmọ́ wa wọ́n máa rí mi tó jẹ́ sí pé kọ̀sẹ́ bọ́ mẹ́ ṣùgbọ́n wọ́n bá ní tọ́lẹ̀ yóò sì ṣòro lò mí wà tí wọ́n kù fún ọtọ́ pé wọ́n mọ̀ pé kí ni ṣòro lò irú ẹ̀ ní gbẹ́rẹ́ ẹ̀dákun ta ló sún gbẹ́rẹ́ rí tí ó sọ pé ọ̀rọ̀ ọ̀hún lọ́rùn nígbà tí wọ́n bá ń sà méje láàrin orí àbí méje lóòkan àyà méje ní èjìká ń bí méje léjìká bí báyìí méje lórúnkún méje ní ibi ẹsẹ̀ wọ́n pè méje méje lọ́nà méje lára rẹ gbọ́dọ̀ sọ̀sìn wọ́n á máa sí 101 sórí ẹlòmí yọ wà tẹ́rí sílẹ̀ báyìí ẹlẹ́kùn sọ̀rọ̀ ọ̀run ẹ wò nira gbogbo ibi tí ẹ bá ti ń rí pé àtúndé yìí nira wà ń bẹ́ẹ̀ ìṣòro wà ń bẹ́ẹ̀ fẹ́mi tí wọ́n ń ṣe é fún ẹ máa kẹ pé eléyìí kì í ṣe ti ṣẹ̀rí àwọ̀ torí pé ọlọ́run ọ̀dá wa fún yà bó bá fẹ́ tọ́jú wa fẹ́ fún wa lóògùn oògùn tá a fi wòsàn kúrò níbi àìsàn tí ń ṣe wá àbọ̀dọ̀ tó máa sọ pé yéè àbọ̀dọ̀ tó máa sọ pé ó lé o àbọ̀dọ̀ máa rí torí pé ìle gan ni ńbẹ lára wa ń pilẹ̀ náà eléyìí bá nù ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn nǹkan tá a máa rí ńbẹ̀ wà lárúgbà máa wájẹ́ tafe ìgbà míì ogun yẹn tí wọ́n bá fi túndé fún ẹ tí kìí ṣe ti ṣẹ̀rí à ó ṣe é ṣe kọ ọba nígbà mí ní tọ́jẹ́ sí pé ìwà ẹ̀gọ́ wà ń bẹ̀ kí èèyàn ìlú kó àbí tí mo gbà láàrin yẹn pé eléyìí kọ̀ bá kò make sense ẹ rí ń bẹ̀
atude mi nbe baun to je si pe ko niyan lara so to ba gbe sinu common sense e o ri pe kini olo bi ko so yi pe amati kini ka ba nse suke abi ti na mi tupe tupe e ja o wu kan lara so ya re e fi si ori re e ra fun so make sense abi ma pe ago nbe nbe On benu re na to je si pe a sa ma ri pe kini yi otako kini otako la kai to ba ti gbe ya to ba je si pe ago wa nbe sharia o le mu nkan to jo ago wa o islam o le mu nkan to se dede la kai awon omogo naam eleun ba ni ahwalun nas min jihati ittikhadhi an-nushra ta ban so ra today yi e lo ma pe meta la won eyan pin si nbe ka ma ba se sese gbe oda ka ma on benu awon eniyan to je si pe won gba were atude o won gba wi pe ogun yi na lo le mu nkan lo yani ogun atude yi yen nu ita fe so laarin yi ati pada wale a pada wale sinu atude tawon eniyan safiti e sinu islam awon eyan ninu atude ti an safiti e sinu islam iran meta ni won nipa lilo awon kan saseju nipa re won gbe agbara fun ogun ti won fe lo lati fi tu ide ti me lara won awon yen won jo awon lesson miran awon lesson miran ti won jo awon na la won christian to je si pe awon ki saba won ki saba abi ewo number 1 mangala fil mu'jizat wa hamalu ala asbab awon to je si pe won gba pe ninu lilo ogun lilo nkan ta fi gba ra eni ku ni bi wahala yi ta fi tu wahala yi ku nu gbe si aye eni awon kan saseju nibe awon ton saseju yi a ma so yi pe won koja ala nipa mu'jiza example mu'jiza ni se ya tori pe nti an pe la today yi na ise eyanu ojo bi ise eyanu je die a ma keko e pada pe a nti won de ta ri bi won se de o si wa ka nkan bayi n to si ka won olohun si fi n bo tu nkan to si ma bo se tu okan sa ri pe nti n se o lara o se kini o ku o nbe se mo kojo bi ise eyanu on benu awon eniyan to je si pe won saseju nipa ise eyanu wa alghau al asbab won wa ni pe sababi nje pe sababi o na ni nkan to je si pe a ma wo yi pe ohun ise ki se nkan to pamo lati lo lati fi sise pamo te pe nkan ta ri fisika ni won condemn sababi won o pataki sababi fa ayu maradin indahum enni aisan to ba ti ba won yala nu emi ni abi nu ara egbo yi dada o oba ninu emi ni o aboba ninu ara se mo bi aisan emi lopolopo yin ro pa n soro e lasan ki se be ataisan ara ati aisan emi o na ni naam eni te se ero la pe juwe nisin boya o kan se se o te si bi kan e se re te si bi kan boyo subu ni won wa to egun yen ko wa to mo o wa dagun bayi o n benu awon eniyan to je si pe the way to fi handle a today yo gba yi pe ese to te yi ko ni idi ka gbe lo todo awon ti n to egun mo a sa ma lo a today fun na ni e ma ke faatiha si e ma ke gba si e ma ke awo si o n benu awon musulumi mi ti won se ba won a la n pe won se aseju nipa lilo kini atude won wa paki nte npe sababi won paki ese be kan won fe te ba ni wa lo si odo awon te ntoju nkan yen o pe ko si nje ba won ko da won fe le gba wi pe to n ba joko bayi on fe bon on fe tan si gas to n fe fi dana o fe le gba pe ko ni di ko won mu isana lo be ko won lo sana si pe ohun ni to won o ke ti na o si jo lato kan o n benu awon eniyan te n sase jo ba ni
awon yen o won ko ja ala won o awon ni opo lodo awon christian je man se ba mo awon ri awon muslimi to je se pa won na won fara gbe awon yen gege bi awon kan te npe ni sherif din kankan ko se bo ko sogun won gba ko se bo ko sogun lo to sugbon ko se bo ko sogun ti o ba se ri amu loye kawi a ni pe ko se bo ko sogun ko se ko sogun mutlaqan abi ko se bo mutlaqan ko sogun to ta ko sharia awon yen nisin e ri pe bori ba fo won won ni sin kankan elomi n gba awon tori bori n fo ti o ma pe ti yan ba n gba awe gun ori a ma fo yan gba mi abi ori fi fo n da laam won a ni ko ma gba awe lo won ni pe o gba awe iye ojo bayi ti o si mo pe awe gan a ma mori fo yan gba mi ki se gbogbo gba o to ba n gba awe lo n gba mi lowo orole o se se ko fi lori fifo to ba sinu tan bayi lai lo ogun ori fifo se kini yo lo àwọn kan bẹ báwọn tó jẹ sí pé gbogbo nǹkan tó bá sí wọn nù gbèsè ayé wọn wọn ò ní lo nǹkankan àfi kán sálọ ṣe rúpíà àbí atúndì nìkan ni wọn máa àwọn kan nù ní ẹlẹ́ẹ̀kejì inú àwọn èèyàn wọ̀nyí àwọn kan wà ń bẹ tó jẹ sí pé sábà bí ní tiwọn o wọn ò tiẹ̀ gba iṣẹ́ ọlọ́run gbọ́ pàápàá kò tún ti ń jẹ́ atúndì lọ́dọ̀ tiwọn ẹ wà máa kí nǹkan kan yọ wà máa mú nǹkan kan tí ọ̀dà kúrò ní gbèsè ayé yàn wọn ò gbàgbọ́ rárá àwọn kan bẹ báyìí eléyìí lọ kọ́mọ̀n lọ́dọ̀ àwọn kẹfìrí àwọn doctors medical doctors wọn ì sábà nígbàgbọ́ sí gbogbo orú nǹkan báwọn àfẹnitọ́ba jẹ́ mùsùlùmí òdodo láàrin wọn wọ́n nígbàgbọ́ sí ìtọ́jú èyí tó lọ fún wọn kì í sábà gbarú àwọn nǹkan báwọn ń bọ ọpọ lọdọ àwọn kẹfìrí tó jẹ medical doctors ó sì ń bẹ nínú àwọn mùsùlùmí náà tí wọn ti fi fara kó ìdọtí wọn ti fara kó ìdọtí lọdọ àwọn kẹfìrí wọn wọnyí tọ tẹn bá wa tẹlé anabi wa ahlul islam àwọn ẹlẹ́ẹ̀kẹta nù ni òun náà làwọn tí wọn dúró déédéé wọn kó méjèèjì papọ̀ tí wọn ni o wọn ń lo atúndì sharia wọn ń lo oògùn wọn ń lo rúkìá wọn ń lo rúkìá tí wọn gbà pé ọlọ́run ọba ní wò yànsá bákan náà wọn sì tún ń lo sábàbí tí wọn mọ̀ pé ọlọ́run fi sábàbí sára nǹkan yìí bíi kí nǹkan ó séèyàn kọ́ lọ sọ hospital mùsùlùmí òdodo tára rẹ ọba yá ṣe rúkìá tún lọ sọ hospital mùsùlùmí òdodo tí nǹkan kan bá ń ṣe ọ́nà gbèsè ayé rẹ kọ́kọ́ béèrè lọ ṣe test tí wọ́n bá ní o ṣe náà wọ́n á máa ṣe rúkìá náà kó gbogbo ẹ̀ papọ̀ tí wọ́n bá láwọn ṣe test wọn àárín nǹkan kan nínú nǹkan tí ń ṣe ọ̀nà pé àárín kankan nínú ẹ̀jẹ̀ o àárín nínú kínní rẹ o àárín nínú gbá àárín ara ẹ̀yà x-ray ara gbogbo ẹ̀ àárín kankan o tí wọ́n bá láwọn orí nǹkan kan mọ́ dúró pé kò sóògùn ẹ̀ ń bẹ̀rẹ̀ tó máa wádìí pé ta ló tó ń wà tó tó ń tọ́jú nǹkan báyìí ṣùgbọ́n máa ṣe rókè ààrẹ rẹ̀ ẹni tó dúró dáadáa nù àwọn lọ́jọ́ ànábì wa muhammad sallallahu alayhi wa nígbà tó wá jẹ́ sí pé àìsàn tí máa ń ṣe èèyàn nínú ẹ̀mí àwọn àìsàn tí máa ń ṣe èèyàn nínú ẹ̀mí àìsàn tí máa ń ṣe èèyàn nínú ẹ̀mí lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà mí sọ àìsàn ara o àwọn dókítà ayé tí wọ́n jẹ́ ti dókítà onímọ̀ oògùn òyìnbó àìsàn ara òun náà ni wọ́n kápá ẹ̀ ni wọ́n lọ́n fi ìmọ̀ rẹ̀ mọ̀ wọ́n ṣùgbọ́n àìsàn inú ẹ̀mí wọ́n kàn máa gẹ̀ẹ́sì ni wọ́n máa dábàá lásán àìsàn inú ẹ̀mí wọn ò kápá ẹ̀ àwọn náà dá ìtọ́jọ́ bẹ́ẹ̀ lẹ́wà làmúrọ́ ọ̀bùn náà sí àwọn dálẹ̀ o ṣùgbọ́n wọn ò kápá ẹ̀ bí wọ́n bá ń tọ́jú ẹ̀ náà àwọn òye inú tíra ọlọ́run náà ni wọ́n máa lò ń bẹ̀ wọ́n lè máa sọ pé kọ́sá ti gbàpò ti gbádùn gbàpò ti gbádùn gbàpò ti gbádùn wọ́n ń tọ́jú ẹ̀ náà nínú ẹ̀ náà nígbà tó wá jẹ́ sí pé àwọn àìsàn tí máa ń ṣèyàn nínú ẹ̀mí ni wọ́n bá ní ìpìlẹ̀ rẹ̀ ń bonú ti ń wá lẹ́yìn kádàrọ̀ ọlọ́run àwọn tí wọ́n máa ń sábà bí ẹ̀ ìpìlẹ̀ wọn òun náà ni àṣà ìtàn ẹlẹ́ẹ̀kejì àwọn ọmọlẹ́yìn àṣà ìtàn èṣù ni máa ń ṣe sábà ń bí àìsàn ẹ̀mí fọ́mọ ènìyàn pẹ̀lú àṣẹ ọlọ́run pẹ̀lú mímọ ọlọ́run bákan náà àwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n ń ṣe àwòlẹ́yà òhò àwọn náà bá máa ń ràn án lọ́wọ́
lati si saba bi aisan emi feniya to ba re nikan tin si asasi tabi tin digba tin diawo tin di koko baba sasu ti fin ba teni kan je lo mo bi omo leyin kini yen omo leyin isu o lo ko mejo gbugbo awon afa ti won ti ku ti won ma won ma won ma se firaq won ma se nkan buruku sama ni keji ah o ko won omo isu ni won omo leyin isu ni won o ene kan won ni jo omo leyin arrahman koma je wahala fa ma adam lori ile aye tori pe isu fun ara re oto ma adam isu fun ara re ko fe ka wa ma adam gbadun ka live well lori ile aye ta wa yi o fe ka ma adam gbogbo eni kan to ba ti wa support ise isu lati le pe oko ati fe ko ati fe rongba re lori wa e lo ma yi ko na ti do ma leyin a shaytan nima to ba je pe gbogbo aisan ti ma nse yan lenu ipile re shaytan ni sababi Quran wa je ota shaytan al Quran Karim wa je kini ota fun shaytan koda al shaytan man safa al Quran nima ta banka koda in ti o to al Quran al shaytan ama safu to si se zikrullah yan ti olorun lasan ti se Quran nima to wa ri ban ni to ba ti je si pe su ni se saba bi aisan mi ti Quran je ota a shaytan won irira won o fi yiwa yi pe laise se ma wa de fun wa ye kun yiwa yi pe ka le fowo so ya yi pe Quran Quran Karim omo do ni pa ti o ma ku lati ma sawusan aisan emi fun wa esuni ta koko to ba ni kini kan ide eni kan ma da ma kan kan o le ta koko korita mo ro pe tin ta eko bere tin hun lowo ai tabi tin wi tira lowo mo ro pe wi we to we nikan ina ni ah isuba we nbe koko to ta ni isuba ta nbe esuni ta nkan koko bubu nta ban ta koko kama jenesi to ba ti ri nkan ti ba ta koko po lagbe lagbegbe re ma ge o se se ko je se pe awon ti binu ma charge inu ile re gbogbo awon veranda ile re burglary to se be to ba lawon eyan ti ta koko wu nkan kan ma be to ba tin ri ma ge aburu wa nbe o wa nu ti won sa ba lo ki to ba ti ri nkan ti ba tin ta koko bi o ba ti ri ma ge ko nbe ọlọ́run ló mọ iye ẹ̀mí tó gbàlà tó bá gé kó mẹ́bà wọ́n á máa lọ tásíbi tó ń tì jìnnà sí ẹlòmíì wọ́n fẹ́ se nǹkan sí ní amẹ́ríkà wọ́n lè ta kókó ẹ̀ sí nàìjíríà tẹ́ mọ̀ pé amẹ́ríkà ni ó ti máa wá ọ̀nà àbáyọ káàkiri ẹ̀ gbogbo àwọn tí wọ́n bá se nǹkan ní amẹ́ríkà wọn ò lè mọ̀nà wá nàìjíríà pé nàìjíríà náà ta kókó ẹ̀ sí tí wọ́n bá wá ń lọ tó bá rírun nǹkan bá rìn tó rọra yà ábẹ̀ sùmọ́ gé lásán o tó bá fẹ́ gé ọ dárúkọ ọlọ́run kó lè bá rí gé bismillah oge ku bismillah oge ku boya bo se gbeun en to wa ni America ta n soro re yo si ma se kini yo ma la lafia nti won fi ta koko ti won fi se de ki na won lowo ki na won lowo lo bi je se popo lopo won ma le bi atari kan ni elomi awon ologun ni bi ata o gba mi ja atari kan lo e da ko ile won ta atari kan jama ẹni tí wọ́n fi atari kan sí nǹkan tí wọ́n fi sàṣàṣì sínú gbèsè ayé ẹ̀ ó lè ná 10 million naira tí ò ní tí ìrọ́nà àbáyé ìyẹn bá ní mọ́tò wá rí bá ní alukur'an kur'an ni wọ́n máa ṣe ọ̀tá fún shaitan tí ń ṣe sábà bí àìsàn ẹ̀mí làwa fẹ́ ṣàlàyé ẹ̀ jùlọ láàrin dákun gbogbo tá a bá sọ láàrin má lọ gbé bá àìsàn bọ́ọ̀dì ara ṣùgbọ́n o le fi wo bọ́ọ̀dì ara sàn tó o bá tún lọ rí àwọn dókítà ayé tí ń tọ́jú ara kó tún wá fi àwọn àdúrà náà kó tọ̀sọ̀ ìrànlọ́wọ́ àtàwọn nǹkan tá a máa ń ṣe ṣùgbọ́n tí a fókọ̀sì jù níjòkó yìí kó lè bá ayé wa àìsàn inú ẹ̀mí ni o. Kùránì gan fúnra rárá ẹ̀ táwọn ní ìwòsàn lọ́jẹ́ fún ti ń bẹ ní kọ̀rọ̀ ọnú gbá àyà wa nígbà tó bá jẹ́ ìwòsàn fún ti ń bẹ ní kọ̀rọ̀ ọnú gbá àyà wa àyà wa ń kọ́ wọ́n ní kùránì ń wo ti ń bẹ nínú ilé sàn ok ilé tó wà wá ń ta ń kọ́ ní tó mú tó irá ààyè wọlé tó fi wá wo ti ń bẹ nínú ilé sàn ẹ wá ń béèrè pé fèrèsé ń kọ́ ilẹ̀kùn ń kọ́ páànù ń kọ́
ti lagbara wonu ile ah ah intin be nta yowo san idi jan pe Quran be sin je wo san fun kan nu emi be na yo ma je wo san fun kan nu fun kan itara na al Quran ite won ni wo san lo je fun tin be ninu okan yi tan pe ni aisa emi yen Olorun ba fi je ninu surah Yunus aya 57 aya 57 Olorun ba je ninu surah Yunus Olorun ni ya ayuha nas قَدْ جَاءَتْكُمْ مَوْعِظَةٌ مِنْ رَبِّكُمْ سُورَةُ يُونُسُ آيَةٌ 57 Ayah 57 Allah ni ya ayuhan nas ayini qad ja'atkum maw'idatun min rabbikum inta awiti diwa bayata luluwa yin nana na alquran quran ya ma jama maw'idah was ki wasi wasi ni kan quran in seo wa shifaa'un lima fi sudur iwo salo ton je fun tin be ninu o kan aya yin o na lo kan wa atemi wa bi emi re ba ti ni aisan ke Quran aisan mi orisirisi elomi o fura aisan mi re o si dagba mo wa to dagba lo to ma bi en ba si lakisi a ma lakisi awon ma to ba wa n so ran din si wa daada yo la be ni pe kini eja tete mu o te ba tete mu yo dagba gbogbo en ti aisan mi si to jatan tabi to han ti gbogbo ayo wa ma pa aisan mi si kisi jo kan na lo bere awon to wa legbe re ni won fura ni la fi ma nilo ki omo ki obi ko gbagbo ye islam daada to ba ti gbagbo ye islam daada lati gba tin kan kekeke yen ba tin bere se omo e o ti mo nti ba tin se niyan ti o ba ti tobi lara o dun wo san o bi aisan ara se ri be na la isan mi na se ri bal aisan mi le wuju aisan ara lo tori pa aisan ara gbogbo aye ni ori bi wo baba ori wo ya ori wo aladugbo oba ri àwọn àyàn ọbọ orí fi ọlàbẹ ni pé kìnnìkan máa ń bẹ lẹgbẹ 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 ẹsẹ rẹ tí ó tó bò ọlàbẹ ni pé ó ń sánsẹ ẹrin ọlàbẹ ni pé kọ mọ rínà dáadáa ọlàbẹ ni pé kọ gbọrọ dáadáa mà ayé ó tètè mọyẹ ṣùgbọn ìsìn ẹmí ta lọrẹ mi ọhún ìwọ gan tọ lára gan ọlẹ ọrẹ mi nì ló fi jẹ sí pé a nílò ká máa kíyèsí ara wa lọpọlọpọ balẹ Quran jẹ wọn ṣe fa only man fi sodor Quran máa ń ṣe àwòsàn fún gbogbo tí ń jẹ́ àìsàn inú ẹ̀mí wọ́n Quran ṣe fa only rẹ̀ bí Quran ṣe ń ṣàwòsàn inú ẹ̀mí bẹ́ẹ̀ náà ni Quran tó ń jẹ́ àwòsàn fún bọ́dì ara rẹ̀ gẹ́gẹ́ bí ti mo wílẹ̀ kan ṣùgbọ́n tá a bá ń sọ pé àìsàn ẹ̀mí bá ń ṣe nìyẹn ọ̀fẹ́ tọ́jú ẹ̀ mi ò advise ẹ pé kọ́ ọlọ́mọ ọlọ́mọ medical doctors kò sáǹfààní kankan tó gbà bọ̀ ńbẹ̀ wọn kà pẹ́ o wọn kàn máa dábàá ni wọn fi tẹ́ẹ̀sì pa orí rẹ ó sì tẹ́ẹ̀sì ló tó bá ṣe sí nàìjíríà tó ń pè é kínní kan láti lọ sí padà wá fún ọ̀nì àìsàn inú ẹ̀mí kùránì ọlọ́run fún wọn náà lò kùránì ṣùgbọ́n bò láti ṣe wọn náà wọ àìsàn tí ń ṣe ọ̀tọ̀ nípa àwọn ènìyàn understand ṣẹ̀rí àdáadáa ọ̀pọ̀lọpọ̀ wa àìsàn ara tí ń ṣe wá ẹlòmíín lóògùn àìsàn ara fódìdí oṣù mẹ́fà yóò sì máa lò lọ ẹlòmíín àlòkù ni wọn pè ọ́ sá máa lò náà ni ẹlòmíín àlòkù ni yóò sá máa lò lọ náà ni bí wọn bá wá ní ọfẹ tọjú àìsàn ẹmí bí wọn bá ti fọ pé máa ka nǹkan báyìí mọ̀ tó bá ti kà níjọ́ méje báyìí ó ti sá ìrìnrìpá rẹ ẹ̀rí àìsàn bọ́dì dẹ́ni sí ọ sì lò fóṣù mẹ́fà wọn náà sì mọ̀ pé àìsàn ẹ̀mí lágbára ju àìsàn bọ́dì ara àwọn àdánwò tí ń ṣe wá láwùjọ nìyẹn àìsàn ẹ̀mí mi wá tó jẹ́ sí pé ó lè gba ọdún kan lọ́wọ́ rẹ tó máa ṣe nǹkan bó ti tó àti bó ti yẹ torí pé o tètè mà bó ti bẹ̀rẹ̀ tipẹ́ àìsàn ẹ̀mí ti ń bẹ lára rẹ ó bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ ni tí àìsàn ẹ̀mí bá dẹ̀ ń ṣe èèyàn ẹ lọ mọ̀ pé èṣù ń gbádùn ń bẹ̀ lákòókò gbà náà tó ibi tẹ́sù tí wá ń gbádùn ọ̀fẹ́ lé lẹ́ẹ̀kan náà irọ́ ni o yóò máa sá lọ yóò tán padà títí tí wọn náà bá wá gbà fún yóò sá lọ padà tí ò ní padà mọ ìgbà tí ọba tó padà máa ní ìgbà náà ló tó gbádùn tán pátápátá ká kí sáà ní ẹyìn olùbọ́wà o.
Al-Quran in Sawusami, Bakana on Sawusan Bodiara, Subma, I gave you a kiss star with one. The Quran is in Sawusan Bodiara, or God of Kuya, medical doctors, or God of Pokiri. Bitat iman si testing. Bitat iman gbauri si sin katemba fun Africa lo nu ti o ba ti ta ko sheria Olorun. Sugbon ton ti be o bo lo neglect adua al-Quran. Ko ma lo Quran pelu e. To ba lo pelu e ti o ya ju den ti o ni Quran mo ti e lo. Ai san telu mi si to ye pe won toju e lara ni fusu mefa. Ti o ba lo to sin to ye ko ma se ma laarin ogbon ojo o si le mo to be. Wo le ti ku men ti. Ini ajo yen ni ojo wa ojo kuru fun opada anfani ta je ni gbogbo muslimi to jina si al-Quran tabi to jina si lana nabi male islam afike pada sibe kale ba sori re aye raye ka sibe agbadun re sin bo ti ta ti bo ti naam olorun ba nso nu al-Quran ngba ti al-Quran je iwosan fe mi be na o tun je iwosan fun gbogbo ara olorun ba nso nu suratul isra aya 82 olorun ba so pe Nuno awon afa to je si pe afa tin se fa ni won woni wa lana zilu min alquran ma huwa shifa wa rahma ati so kale as ma so kale na ni min tin be nbe ki se tab'idiyya ki se pe part woni bayan ni o e ma ko wa na tin me alquran on be na alquran ta so die kan kale nbe ti o ma je wo san kai kullu alquran shifa allah min tin be nbe bayan bayaniyya ni ko min elin ni o ke وَنُنَزِّلُ مِنَ الْقُرْآنِ مَا هُوَ الْقُرْآنُ كَلِ بُغْبُ الْقُرْآنِ تَانْسُو كَلِ تَاسُو كَلِ فَانْ نَبِي بُغْبُ نْتِي مَمْبَ مَا هُوَ شِفَاءٌ شِفَاءٌ يُوسَن وَرَحْمَةٌ إِكَلُو تُنْجِ وَرَحْمَةٌ يَنِي بِي يُوسَن الْقُرْآنِ أَيْ نَوُسِي مَغْبُو يِمْبَن كُلُنْ كُتُنْ سُنَنْ نَغْبُو يِنَا وَرَحْمَةٌ مَلَيْنْ شِفَاءٌ oni aso al-Qur'an kale ko ma je iwosan wa rahma anu ati keni o ma je won ni if you are pe gbogbo eni ti o ba gbadun fifi al-Qur'an se iwosan o ni lo ko nawo kankan o ni lo ko se wahala bo to ba so pa fe fi Qur'an se iwosan ton nawo ton yawo ton gba o ba ti ko ajo mi le fi ba n fi Qur'an se iwosan ah a je pe ki se iwosan ma ki se iwosan ti Qur'an lo wa wa rahmatin bembem of you are going to judge Shifa, Timbena of Quran, Obodo, the Rahmanam, Yoranuma, O Nidam, O Sinni, we can count war in a park of your Quran and say, he was a man who was Shifa, O Rahma. Ni ma huwa shifaa'un ma huwa shifaa'un rahma woni balan se pe ni ma huwa shifaa'un o se ni nakra won la je se pe shifaa'un yen o bodo ma so pe aisan mi nikan bi se nse awosan mi be na ni o ma sa awosan nkan to wa ni ta emi olodun so na aya mi suratu fusilat aya 44
alukurani tangbe kiri alukurani tangbe kiri akan gbe lowo ni afẹ matume a maye wallah ah ki wa lan wa ki nigba da ni quran ha ki lan wa ki ki lan da mo kisi ọpọlọpọ ni wọn fi gold sile won wa wa anda ka ki awon baba wa ni ma so ba won ah anda yen ni pe won wa rin kiri gold sin be lapo e o wa wa irin ka ki ah nti me lowo re ti gbe irin mi ki lo wa wa rin kiri si ha gold me lowo e be lo ra wa muslimi se baba si sunma qur'an to be la se ma gbadun eto bo bi bo re ki ka re koda ka ma joko ten tin ka baba ti e gba ta ta le ka ori ri wo san ni bi gbo qur'an la san se wo san la je pe wo gan ke iyen to ba mo tu ma re bo baba mo tu ma re ma se bi awon to mo tu ma re ko concentrate ko pe mi ni ro nkan kan la so ko ti ma ba n gbo eh level meji ni be fa won ni en to mo tin gbo qur'an to mo tu ma e oni o gbadun e julo ẹni tí ọwọ́ amọ̀túmọ̀ rẹ̀ ọwọ́ amọ̀túmọ̀ rẹ̀ ṣùgbọ́n lásìkò tí wọ́n bá ń kà lọ́wọ́ ní sí bí ẹni tó mọ̀túmọ̀ rẹ̀ kọ́ọ̀kọ́ kan rẹ̀ lófo kúrò ní gbogbo èròkèrò pé ní tí wọ́n ń kà yìí nìkan ní màá sí kí ni ní màá rò lásán ìwọ náà sàǹfààní mi lẹ́fù méjì ta nínú ṣùgbọ́n lẹ́fù ẹlẹ́ẹ̀kejì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn amọ̀túmọ̀ rẹ̀ nígbà tí ní tí mọ̀túmọ̀ rẹ̀ kọ́ máa kí ohun ẹ̀dùn lásán ní wá káàkiri naam ele mo ba ni qur'an so fun ayi gbe ni surah fusila aya 44 قل هو للذين آمنوا هدى وشفاء اطمئنان ورحمة للمؤمنين شفاء ورحمة للمؤمنين آية تساجد اطمئنان قل هو للذين آمنوا هدى وشفاء sọ fún wọn ọtún ọba àmọ̀túnmọ̀ qur'an húwà qur'an tẹ́ ń wú tẹ́ kakún ni nílẹ̀ dínà àmọ́nù àhámọ́mì ní àní húdàn ìmọ̀nà gidi tààrà bí ti ń tọ́ wọn sọ́nà wọ́n ṣe fà á yóò tó máa jẹ́ ìwòsàn fún wọn ọlọ́run ló kúkú sọ ọ́ bẹ́ẹ̀ òun náà ló sì ní qur'an yẹn ẹni tó sì mọ ọ̀rọ̀ tó lọ́rọ̀ tó sọ̀rọ̀ òun náà ní sọ pé iṣẹ́ rẹ̀ rí iṣẹ́ tẹ́ wà sáǹfààní mẹ́ ọlọ́run ló sọ̀rọ̀ ara rẹ̀ òun ló lọ̀rọ̀ ara rẹ̀ ọmọ ń tọ̀rọ̀ rẹ̀ lágbára láti ṣe ó ní kó lówó wa lẹ́lẹ́dì iná á máa nù hù dáhùn wọ́n ṣì fa qur'an náà ni wọ́n ròyìn fún àánú surah fusilat aya 44 tọ́ qur'an yìí àwọn nǹkan tó lọ ń sọ̀kalẹ̀ sínú ẹ̀ pọ̀ tabawa rinu wa ti o ti e wa le ke qur'an ti o le ti o mo qur'an dada awon kan kekeke ta fe so fun yin lanla ni o mo pe ni kekeke ke le ba ma pe ko si wahala nbe ko le ba ro yin lohun lati mu ni o awon kan kekeke ti nbe nu al qur'an yi to lo so pe nbe nu al qur'an yi to tun yato si general qur'an generally gbogbo eni sifa gege bi ta wile kan sugbon atun le awon kan to je pe special ni won awon to je special yi ẹja awi fún alẹyọkọ kan ní sókè alákọọkọ máa yọ kọrọ nínú àwọn kan tá a máa ké qur'an ta ń sọrọ rẹ pé ìwòsàn bẹnu ẹ yìí kì í sí ní tá a máa ń kà nìkan àwọn nǹkan mìíràn ń bẹnu àrò qur'an tí èsì kíkà a gbọ díẹ ń bẹ náà àkọkọ nínú àwọn kan tá a máa ká jáde nínú àrò qur'an òun náà pọ dáadáa nínú ẹ ní alfatiha surat alfatiha ta ni ọmọ fatiha tó jẹ mùsùlùmí sáàlè rí kọ́nà wẹ̀sọ̀ àtàwọn tí wọ́n wà ní kẹ́yìn náà sọ wà tó bá ma fatiha bóòlù ti fẹ́ jẹ́ mùsùlùmí tó yẹn ju ṣùgbọ́n o lọ́lé kí o fatiha o fatiha àtijọ́ tó ń kà ní kò lè ṣàǹfààní tá à ń sọ yìí fún ẹ ẹlòmí ọmọ fatiha kà o ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ fatiha kà o ní mùsùlùmí o alẹ́ amúdù ni
Aliamudu ni owe. E dan se ma ni aliamudu lillah. So gba. Aliamudu lillah. Ta ba bi agbalagba mi ah ogba. Aliamudu. Aliamudu ko o. Alhamdu. Ba bo lo ma pe ha ti meme. Igba ti yan so Yoruba na ni. Ah. O ni sori buruku. Se ma pe yan sa dua fun. Ah. O sori buruku. Ah. Era won sa dua ni abi pe. Se ma ko jora won na. Ben ma pe alhamdulillah. Alhamdu oh ba. Rabbil alamin. Alamin oh ba. Isa. Aramani oh ba. Arahimi oh ba. Gbogbo fati alo gba lati bere lo pe. O wa nreti result o le result kankan. Lọ́lẹ́kú fatiha ó bọ̀ bá lọ bí kankan ju bí mo lọ kí fatiha mo fẹ́ máa ká ọmọ pè rẹ̀ torí gbà nǹfàní tí ń bẹ ní sọ́dọ̀ tára sọ́dọ̀ tó lè fatiha ọ̀pọ̀ o nínú àwọn ìdáàmà kénú alukuraani tó lọ ń fún wa tó jẹ́ sí agbára ni ọba agbára ló kọ́ rẹ̀ ń jẹ́ sọ́dọ̀ tó lè fatiha jẹ́ kan mẹ́ ẹ jẹ́ kí n fún aláǹfààní kan mẹ́ náà fún àwa tá kéwu tó bẹ́ẹ̀ tàbí tí a máa pè tó nǹkan máa kí jàmáà dáadáa. Lọ́dọ̀ Imaam ni masalasi. Kọ́ wa ma lọ masalasi jẹ̀nkúrẹ́dí. Masalasi tí Imaam bẹ yanjú. Tó ń kí fatiha dáadáa. Ọlọ́run ló mọ iye àìsàn. Ọlọ́run ló mọ iye ìwòsàn. Tó o ti rí mú jáde nítorí epo kí jàmá ni masalasi ti ń kí fatiha dáadáa. Sùmọ́ ọmọ. Nínú ẹ̀mí rẹ nínú gbèsè ayé rẹ. Kìnnì kan tí máa ń dà ọ́ láwọn wákàtí sáàpù kọ̀ wá mọ́ náà ni ọ́ wá máa rò pé kìnnì kan tó lò ní kọ́. Fatiha tó ń gbọ́ lẹ́yìn Imaam rẹ tí wọ́n náà ṣe àmì lẹ́yìn rẹ̀. Ọ́ nípín bẹ́ẹ̀. Mo fẹ́ fún aláǹfààní dákun ó ṣẹ̀ sábi tó ti máa kírun bí wọ́n ti ń ké fatiha dáadáa. Ọ́ máa láǹfààní pé òun ṣe ìwòsàn ara rẹ̀. Ló fi jẹ́ sí pé ẹ̀sìn Islam ẹ̀sìn kí ló pẹ́ ẹ̀sìn ìwòsàn. Ìyún la lè rí kí láìkè fatiha nìkan nínú tá a máa ké jáde nù ó nìkan la lè rírun kí láìkè kí la sì rí ẹ ara àwọn àsìrí ẹ náà ló rí wọn fẹ́ ká lálàáfíà ni inú ẹ̀mí wa islam fẹ́ ká lálàáfíà inú bọ́dí ara wa wọ́n pè wá sí mi ẹ̀sìn àlàáfíà bí ẹ̀sìn wa gangan ẹ̀sìn kíni ẹ̀sìn àlàáfíà fatiha gan súra kíni súra lálàáfíà alákọ̀ọ́kọ́ nù ni ẹlẹ́ẹ̀kejì nínú àwọn kan tá a máa ń ké ọlọ́ asọ́tò fatiha pọ̀ sọ̀mọ́ sókè láǹsì ni ẹlẹ́ẹ̀kejì alùkọ́ wá kílù ká máa ké àwọn súra mẹ́rin kan tó jẹ́ ṣe pé kúl lọ́bẹ̀rẹ̀ rẹ̀ kúl lọ́bẹ̀rẹ̀ rẹ̀ ẹlòmíì náà ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ké náà máa ké o ní ọjọ́ oríṣẹ́ rẹ̀ o ẹ jẹ́ agbe látòrí muawwidhatain sura méjèèjì yìí sura ńlá ni o àná wọn kó bá ibùdó àmì rẹ wọn kó bá tó múná àmì rẹ ni pé mọ̀ ń bá anábì rìn ìjọ kan àjọ ńlọ bì kan bọ̀ láàrin mọ́kà sí mẹ̀dínà atẹ́gùn kankan dé ní atẹ́gùn tí gbélé tí gbógi tí gbé gbogbo ẹ̀ lọ́ba ń fẹ́ atẹ́gùn ẹlẹ́gbà a sì ń rìn lọ ni nínú òkùnkùn la tó wá wà òkùnkùn òkùn tá a fi ń rìn lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n bátẹ́gùn ṣe dé báyìí lòkùnkùn kùn biribiri àárín nàmá atẹ́gùn ń fẹ́ òkùnkùn náà wá dé èmi àtànúbì sì jọwọ́ àpapọ̀ sọ́lọ́ lọ́wọ́ ó ní fàjá àlà rọ̀ṣọ́lọ́ bá ẹ dákun ẹ máa wo tí atẹ́gùn bá ń fẹ́ǹfẹ̀kúfẹ̀ tí ń gbé nǹkan nǹkan ṣẹlẹ̀ torí pé tó wá jẹ́ sí pé màláíkà lọ́lọ́run rán wá látara atẹ́gùn tí ń fẹ́hùn náà yóò jẹ́sí pé ọlọ́run fẹ́ẹ́ fi pa àwọn kan rẹ̀ ni ọlọ́run ànábì sì ti ṣàdúrà rẹ̀ ibi ọlọ́run má pa àwọn àjọ mi rẹ̀ ìyákẹ́yà mẹ́sà tátẹ́gùn bá ń fẹ́ burúkú ẹ máa fura yí pé ọlọ́wọ́ kí nínú ọwọ́lọ́wọ́ bínú ọlọ́run ibi tí bínú ọlọ́run bá sì wà ibẹ̀ lè sún wà ntì láti máa sọ pé èsù mẹ́mẹ́ àdìsí náà jẹ́rì fún ara bẹ́ẹ̀ náà ni tí òkùnkùn bá kùn tó yàtọ̀ sí nọ́mà tí máa kùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ fura o òkùnkùn á máa kùn láwọn àkókò kan tó jẹ́ sí pé ó yàtọ̀
yo dudu koja be won la koko ni ah inu isuma dun yo jade pelu toyun toyun ni won jo jade atawon mogun e bi yes nta n wa la ri won ni gba na won ma operate gan la koko yen operation won le won ni fi bi kan le laide tri bi won ti poju se ma pe teyan ba ko eran de eran dida to ba ko de ri feed kan te bi mewa lo ko lo won je ni won ba abi sugbon you feed the to be 4 meter, 4 liter, 4 plots law. Our could be 1,000 wabe. What jet and what to work in Ungaja, the way to Kulabere, Jaja Burenam. Exactly, Toko come back Concordiala. On a teaching town among by Jaja Nura, Coco, Noyato. What you put you? People do you know? I don't operate the BTO, I might go when you sabbat, detail at Elemba, your background. Kalugu no sa fe se bukata ti enan ori le aye to kun mejeji lo wa sele njo na pelu annabi sallallahu alaihi wasallam atagun tin fe le okunkun na wa kan biribiri oku ba wa ni faja'ala rasulullah sallallahu alaihi wasallam yata'awwaru bi a'udhu bi rabbil falaq wa a'udhu bi rabbin nas annabi banka kul a'udhu bi rabbil falaq annabi wa fi kulima won ti ja kini kun be kin won ja kun be afa ko se kulin be mo a'udhu bi rabbil falaq min sharri ma khalaqa wa min sharri ghasiqin idha waqaba wa min sharri nafathati fil 'uqad wa min sharri hasidin a'udhu bi rabbin nas malikin nas ilahin nas min sharri alwaswas ko se kulin be mo sallallahu alaihi wasallam to ri bi aye ti wa ni ki sa aye bi mo fe pe qur'an mo fe gbara mi le taban ka qur'an lo bo lo ja kuliku me o ka be so mo fe fi sadua o le yo kuliku me ana bi ni kula ana bi ni a'udhu bi rabbil falaq ti de gbari o tun ni a'udhu bi rabbin nas ti de gbari faja'ala ti on ko ba we ni o ni ana bi ba bere si ki sura mejeji si eyo kan ni akini ko ni namba o a ma ki lo ti dai bomben ani bele si ki sallallahu alaihi wasallam ba nabi si wanke ani bi wanke so na pe ya kuba ya kuba ya kuba afa ama ke u ta'awwad bihi ma wala ma wi bi mo se wi o temi oran temi oran o ila o ko ko ti ko biri biri o a'udhu mo so temi o mi o so pe na a'udhu so bi a'udhu anabi wi awon afa yo ti ma yan ba tin wi ni a'udhu ni pe ai kese pe wi ti mo ba ni wi iwo na ti wa nbe sugbon ayi ni mo nso o wi ti ena o a'udhu bi rabbil falaq a'udhu bi rabbin nas ta'awwad bihima wa la ma wi ma wi ma wi fa ma ta'awwada muta'awwidun bi mithlihima ene ko ri nkan to le fi tu to le fi gba re ele to mejeji to le gba re laye ko si sina la wo ran sina la wa wona ta wa rin kiri ta wa nlo kaduna ta nlo elomi nlo kaula olo sinega elomi nlo kano nitori pe wa wa fa kan ti o se kini fun kula awon tun be lodo re rabbil falaq be lodo re rabbin nas be lodo re o tun nda mo ka ki an bi ya kuba ta'awwad bihima fama ta'awwada muta'awwidun فقال فسمعته يومئذ يؤمنا بهما في الصلاة وان كوبا تو وان ني ماما غبو النبي مو تو غبو تا النبي ما نكا فون وا تو با لي دي وان نو النبي الله صلى الله عليه وسلم لا سكوني امام ما نكا وان سورا مي نغبا مي ابا وان ايا مي نغبا مي اما كلاتي في سانو كيني اما جماعه تو توري بي تو با تي كو با جي او كو با مو نا ني taburu baba jama re won lo ni sun oni wo ola nu won ko ba lo ngbo ti anabi man kan sura mejeji fa won ninu yo li ja won lori run e ba ti ka fa ti hata yo kan nanu ma kula a'udhu bi rabbil falaq sallallahu alaihi wasallam nto sala in qala wa sami'tuhu ya ummuna bihima fi salat ki se kan ni o man sila imi gba o si lero ngba pelu e lati fi gba wale ko ni bi abudnam kula a'udhu bi rabbil falaq kula a'udhu bi rabbin nas
ninu awon kan ta fi ma da man lo nu al Quran to je agbara to lo fun wa ninu Islam ona ni eri gbe ni ko wa kilu a ma lo na ba de bi ta ti ma lo ewe sidiru a so fun apara se ti mu wa sile yin afa na aha ta ba de be a salaye pe won fi sura meji kan kun mejeji yen won fi sura meji kan kun sura mejeji yen nitori pe won jora won ni bere ti se won si yato sira won ara koko ona ni suratul kafirun qul ya ayyuhal kafirun eri pe waasi ni suratul waasi ni waasi tauhid ona ni qul ya ayyuhal kafirun ko si pe min shari ka kan me ko si a'udhu ka kan me subhan tori bo na ni qul ni oni aya ona wa lo be na ni qul huwa allah waasi lo na ko sin kankan be to je pe awon zo ko si sharru kankan be abi be ko ni won ni ta ba fe ki kula awon zo bil falaq ati kula awon zo bin nas kam wa awon la ba pe ko links ti an jora awon na kam si kula awon kula ayul kafirun kul huwa allah ahad mere ni o da po ma ki ko si fokan si tuma e ko si kidana ko si laniyan yi pe kini kan da ola mu lara ọ̀rọ̀ ọlọ́run ni kò síbi dára sí tí lọ mọ́ ọ́nà síbẹ̀ yóò ṣe tí wọ́n mọ́kàn jù tọ́ bá ń ṣe náà ẹlẹ́kẹta nínú àwọn tí bẹ́ẹ̀ ní alukurani tá a máa ń ké là ń sọ fún wa o amana rasul bákan náà a máa ń ké láti fi ṣe ìtọ́jú ara wa kúrò níbi àìsàn a ní hadith kan tó wà nù sahih muslim amana rasul ni yeo amana rasul oda akuko lale a ko le ke laaro o sumo to ba fe gbadun dada ke lale ki lale ibe ni gbadun waju tori bi ojise olorun ba nso no hadith sallallahu alaihi wasallam o le ba ka aya meji to kan ni pari suratul baqara aya meji to last ninu suratul baqara o le ba ke kini ni o tele si kafata to ba ki lale ni o kafata won lo ti to ko si wahala ti o sele si gbogbo wahala lejo naa ki se tiẹ so ki to ba ti ri ki tiẹ ti da hai he mafura kafata ẹla ko sejumi lai ki sejumi lai fi ki amana rasul ọpọlọpọ musulmi ò ti àwọn amẹlẹ ohun gbàtí ọpọlọpọ musulmi ọmọ fatiha kí láwà sọrọ amana rasul lẹ́nu bá kà báyìí kàkúkà ni wọ́n máa kà ẹni tó máa kà gan ní kàkúkà gan ò tó nǹkan torí pé kọjá bí àwọn akúlé wà lọ́wọ́ ahad ohun tó wọnú quran lọ díẹ̀ ṣùgbọ́n kò yẹ kí musulmi ọmọ máa kà ẹ dàkún kí ló dé tá a máa kà gbogbo ń tá a máa ṣe láyé náà tá à ń ṣe yìí bá kọ náà tí wọ́n bí wa mọ̀ ní etí táwa ní mọ́lẹ́ ìsì táà lè máa kọ́ ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta ẹlẹ́ẹ̀kẹ́ nínú àwọn kátà máa kanáà lọ kọ́rán tí wọ́n máa wúlò fún ọ́nà ayá tó kùrùsí oní ayá tó kùrùsí aláhùlá ilá àyílá huwal hayyul qayyum tí ti dé parí ìkàkùkà náà lọ́pọ̀lọpọ̀ ń kan belé náà ẹ̀yàn bọ́lọ̀ máa bá yín kà á ẹ̀yàn bọ́lọ̀ tí ẹ kò sí ẹ pírátìsì gan pẹ̀lú pé ẹ̀rọ máa bá yàn gan pé sọ́lọ̀ wọn ni bínú sí ẹ̀sìn àbá ń wò pẹ̀kúpẹ̀ pọ́ mẹ́rin ọ̀yí tẹ̀ ilà àfẹ́rọ́ sík wọ́n ní tọ́wọ́ bá ti dórí bẹ́ẹ̀ díẹ̀ o yà ká ayàtò lùkùrù sí i láti bẹ̀rẹ̀ rẹ̀ títí dé parí ẹ̀ wọ́n kọ́ làlí wọ́n ní tọ́wọ́ bá ti wá ké tọ́wọ́ bá ti lè ká ayàtò lùkùrù sí i bó ti yẹ kó ké lálẹ́ ẹjọ́ náà lórí bẹ́ẹ̀ díẹ̀ lórí bẹ́ẹ̀ tí a bá wọ orí bẹ́ẹ̀ tí a máa ń ké àwọn tí a ti máa ń ké ayàtò lùkùrù sí i pọ̀ dáadáa lẹ́yìn ọkọ̀ lẹ́yìn ọmọ kọ̀ọ̀kan àmọ́ kí á tó kò sí kì í sí jẹ́ máa ó pẹ̀lú mi àmọ́ gbọ́bá lórí kíní pé wọ́n ti ní a máa kí ní individually ìwọ kálukọ́ kàtì ẹni ayá tó kò sí wọ́n ní tọ́ bá ti ké ayá tó kò sí inú ìtẹ́ ń sọ fún aláàrin tọ́ bá ké lálẹ́ ọlọ́run ọba yóò send security kan fún ẹ
Ola wa nuri wa ya mi pe yo du ni bi ori re ba ni. Allah. Ah ah. Ayatul kursi, okay lori be. Malaika kan di ba ni, ya du leyan, oh security no. Allah. En ba to be o di be. O ba di be, o se kini, o juna, on so eni ya o. Wani lan yazala alayka min Allah hafi. Wọ́n ló ń tí wọ́n ní kú ẹnìkan ò lélé kú ń bẹ̀ yẹn ibi tí ó wà nù tó bá ti ké báyìí màláìkò ó dè náà hafi wàláyà kọ̀rọ̀bàká ṣèyítọ́nùn gbíyàdá ṣèyítọ́nùn àti èṣù ńlá àti èṣù kékeré àtọ́mọ èṣù àti yé èṣù àti èṣù tó gbópa ṣèyítọ́nùn gbogbo rán èṣù pátá tó bá ti ní ṣèyítọ́nùn àṣàṣì náà ti wà ńbẹ̀ asasi kan o le bo nbi a amason ni o ngba o suna ni kan bere si se shaytanun o le la kala allah ri ala kala shaytan lo mo wa al hulmu min ash shaytan allah wa qala la kala wala yaqrabaka shaytan hatta tusbih tile ima ma tile ba ma ni o to ni security o to ma lo be pa ni ma lo pa la o ti ra gbogbo àtọ́bá fi sùn látàlẹ́ ni ayatollah kursi kan ní lọ́lọ́run fọ́ọ̀rùn ó ti fi rà á ó ti gbà ó ti gbéṣẹ́ fún nìyẹn ọ̀dọ̀ ọlọ́run ni ó ti gbowó ṣẹ́ rẹ̀ tí wọ́n bá má gbowó ṣẹ́ torí pé àwọn gbọ́dọ̀ tẹ̀ láti ọlọ́run mọ́ wàá rò yí pé ẹ̀yin mẹ́wàá sùn nínú ilé yàrá kan náà lẹ́tíjọ́ sùn àmọ́ sí àlàmà yọ ń bẹ̀rù lẹ́ẹ̀kọ̀ọ̀kan gbogbo alaka ayatollah kursi sí ẹ̀yọ́ kan lọ́run ó fẹ́ ránṣẹ́ sẹ́ no gbogbo ẹnìkọ̀ọ̀kan náà ni ó ní tiẹ̀ malaika kan o tó gbogbo ara òṣogbo sọ kódà o tó gbogbo ara nàìjíríà sọ kódà o tó gbogbo ara ayé sọ ṣùgbọ́n kò lè bá àmọ́ láti mẹ́fún ayatollah kursi gbogbo yín ní kọ̀ọ̀kan ní ẹnìkọ̀ọ̀kan ó dùn yóò wà máa wò yín pé kò sí tí ó ṣe yín tílẹ̀ yìí mọ́ àwa náà làwa mùsùlùmí náà tó wá rìnrìn kurin kiri àwa náà là ń bá ń le gbá ilé àwo ń bò lẹ́jọ́ gbogbo eléyìí ó fi yára pé àmì ẹ̀sìn wa àdánwò wa náà ni àfi ká yára padà síbi ẹ̀sìn ká mọ̀ ọ́ ká padà síbẹ̀ ká lè bá gbádùn ẹ̀sìn dáadáa ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn nǹkan tí ọlọ́run ọba sọ kalẹ̀ nínú alukur'ani tí kìí ṣe kíkà ní tiẹ̀ òun náà ni omi sánmà sí àmọ̀ pé ìta ń kà láka fún wọn mẹ́rin la fún wọn tá à mọ̀ ń kà ní alukur'ani ṣùgbọ́n èyí tó sọ̀kalẹ̀ náà lọ kùránì tí kìí ṣe kíkà omi sánmà wà mí omi kí la pè jà máa ṣúra tó la ń fa láyà 11 ọlọ́run ọba sọ pé sáma ọlọ́run ọba ròyìn ẹ̀nà alukur'an lẹ́ẹ̀mọ́ yẹ ààyè bí omi tó mọ́ni omi tí fọ̀ nǹkan mọ́ni omi sáma tó wá direct nínú àwọn omi tó yẹ ká sàǹfààní ń bẹ̀ kur'an náà lọ sàlàyé ilé fún wa anábì náà practice sallallahu alayhi wa sallam wípé omi sáma ọ̀ labula hadith ahadin bi rabbihi anábì ṣe wí ni sallallahu alayhi wa sallam omi sáma direct ni gbogbo nǹkan tá à ń lò láyé kò sí direct ń bẹ tó nǹkan gbogbo bá a ṣe jókòó yìí ní ìsìn gbogbo ń ta jókòó nínú ẹ àti ibi tá a wà yìí kò sí direct kankan mẹ ọwọ́ ti wọ bẹ lọ ìyẹ omi la gbé kalẹ̀ yìí ní ìsìn ẹ rí ọlọ́lọ́mọ yọ ọwọ́ tó ti wọnú omi kó tó dé ó tún wá ike ọlọ́lọ́mọ kó tún tó di pé wọ́n produce jáde ní company ọlọ́lọ́mọ yọ owó tó rí ọwọ́ tó kàn ojú tó rí bẹ́ẹ̀ náà nígbà tó ń gbé jáde náà ọlọ́lọ́mọ yẹn tó tà ọlọ́lọ́mọ yẹn tó ti fọwọ́ kàn kó tó dé bí lẹ́nu báyìí àgàtà fi jókòó ọlọ́lọ́mọ yẹ èèyàn tó ti fọwọ́ kàn ọlọ́lọ́mọ yẹ ojú tó ti rí ṣùgbọ́n omi sánmà ẹnìkan kan ò rí direct ẹnìkan kan ò kàn nǹkan kọ̀ọ̀kan nǹkan kan irú omi báyìí ni omi àlùbáríkà ni tá a nílò láti máa lò bó la ṣe máa lò kò lófin kankan sálò fún nǹkan tó bá rí pọ́ fẹ́ lò náà ni a máa fi ṣe ṣìfà ká mú ká fi wẹ̀ ká fi bíyẹn ti ṣe kọ ọwọ́ mú ẹ̀ kó mú tútù omi sánmà nínú tí ọlọ́run ọba sọ̀kalẹ̀ nínú alukur'an òun náà nìyẹn náà nínú àwọn nǹkan tí ọlọ́run ọba tó sọ̀kalẹ̀ nínú alukur'an òun náà ni ntá àmọ́ ńlá àìmọ̀ ohun tiẹ̀ omi aṣọ omi gẹ́gẹ́ bíi mímú ohun tiẹ̀ nìyẹn
nta amanla ege bi oyin to ba ro yin original qur'an to wa sona pe ma lo olohun pe ni qur'an o pe ni iwosan bakana suratul nahl aya 69 olohun ba so pe lọlọyin original nle na wa da wa nbi to si da loju ah o da loju o ri gbogbo ni nkan gbogbo oda oya na ni kalu ko ma bi odo oya lo ni lodo ah da lo ni aya na wa re o ba e be le nsin oya bi to ba da yin loju ah si sen ti lo aha oyin original to da loju ibi isu wa ni saye da wa yin ona wo kalu kun le ka ki gbogbo tó jẹ́ òótọ́ a sì mìíṣẹ́ ìpapọ̀ a máa ń ra àwọn ẹwà jíjẹ original awa wọ́n rí nígbà kan gbọ́ ya àwọn àtọ́ rí mọ́ ìtótún ló original wọ́n tó mìíṣẹ́ wọ́n máa bí wọ́n ti ń ṣe gbogbo ọlọ́jà pátápátá gbogbo wọn ni a ti fẹ́ yàyàkúyà báyìí aláṣọ ó ti yàyàkúyà olóúnjẹ ó ti yàyàkúyà olóyin ọba ń lọ lórí títí ọmọ pàdé àwọn kan tí wọn gbégbé kòkòrò yóò tún wá máa kàn àwọn bí wọn ti ń pro wọn mọ bí wọn ti ń ṣe bọ ọba ara báyìí kí nǹkan lọba ń bẹ tá a bá lóyin original dáre tó sìn tó kó dáadáa fún ara rẹ tàbí ẹnìkan tó gbàgbọ́ tó fọlọ́run búra fún ọ tó sì mọ̀ pé èèyàn gidi náà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó ti pọ̀ tó fọlọ́run búra tó ọba rí oyin original ọba àti ọlọ́run ọba ń bẹ̀ ní tí ọ̀jẹ́ kí n tó ń lò ṣiṣẹ́ ó ní pé wọ́n ti dọwọ́ bò ó wọ́n ti kó nǹkan míì mọ̀ wáyì tó jẹ́ original gan ọba àti ọlọ́run ọba sọ pé akúrújú mi ń bò tó ní haṣọrọ́ bẹ̀ شفاء للناس ابيكالي ọlọrun ọba laarin yi confirmation wa nbe nti won ba so ni pe won ni fihi shifaun ta ba fe ma se en rob a ma so pe ya shifau fihi àwọn ni fíhì ṣífà òní àwọ fíhì ṣífà àgbékalẹ̀ ń bẹ̀ wọ́n yọ pé dájú sáká fíhì ọ̀nbẹ̀ ni fíhì mọ́dá òtẹ̀ fíhì ọ̀gbọ́dọ̀ má rí níbẹ̀ kí ni nǹkan náà ṣífà ìwòsàn ọlọ́run tó wá ní ṣífà òní gbogbo nse na n pe ni ṣífà àtò ní pè ní wòsàn lásán ṣífà òní gbogbo kíni gbogbo nse bínú bá ń rún ẹ mọ yin sí borí bá ń fọ ẹ lóyin sí mọ ń lọ níjọ kan inú ọ̀nà àdàwọn ga fúlàní mo bá rí fúlàní hùn wọn bá ní ojú ń dun màálù ẹ kan ẹnìkan wà pẹ̀lú mi níjọ náà fúlàní bó ṣe wá rí mi tó gbóhùn mi kọ̀dá àmà tẹ́lẹ̀ bó ṣe gbóhùn mi báyìí ọkàn fi ti ń sílẹ̀ lọ́kàn sàrẹ́wá jùmọ̀ mi ni pé mo ní kí ló dé ó nínú gbó làwọn wà ó ní máa ní kíra ọjọ́ jùmọ̀ àdàmọ́ sí ní ysbc olóhùn omi ìsẹ̀ rí láyé wọn olóhùn yín tó ń gbọ́ lóhùn fi mọ̀ pé ẹ̀yin náà lẹ́bọ́ lọ jẹ́ bàbá jùmọ̀ mi mo bá ní kílẹ̀ áǹsì ó ní ojú ń kílá á ń ṣe ṣe oyin náà ni mò ń fi sí mo bá yẹ oyin wò lóòótọ́ mo ní ó ní kò sí ìgbà tí ojú dun màálùú tó nǹkan oyin sójú ẹ̀ tí ó wòsàn ìwé ènìyàn mi ò gbé ọlọ́kan sí tiẹ̀ o
iwo eniyan emi o so bi olo kan si ti e o eh tori pe bolo n se da oju tawa o ya to si ti malu eh awon kankan wa to je pa fi lagbara jura boya awon kankan to lo n fi suju ti wa ko gba ki nkan to hot bi ma bi oyin ko de be oju malu ko joju eyan o yan ba loju e bi oju malu mo pa ma binu na tele tele eh to ba ta mo ko ju re soju malu ma kan oyin si ti e o to fi lo confirm lodo awon ti won mo nipa re oyin ta won ni fihi shifaa'un linnas ala ni wo san bembe inna fi zalika la ayatan liqaumin yatafakkarun ele mo ba ni so kinu ni a ri pe nun te akoni sin ni pe Quran olorun oba so awon ona ta ma gba lo ta ma fi se osan lona meji fun wa nbe o so awon kan to je pa ma ki o so kale sibe fun yin so awon kan to je si pe ke se kike lohun ninu ka mu tabi ki kala gege bi omi samo abi awoyin lila ni bayi afabi fere si bi koko miran al islam dinu le bahs الاسلام دين البحث الاسلام تنوني اسين بحث ني او اسين كلا بي اسين بحث البحث ني كما وديما وديما كي سي اسين غو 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 اسين ودي ميما ني ما تس وادي نو ستدي كودا ني بي ما اوغون سي سي الاسلام وان كوريج وابي كما تس وادي نو وادي كي سي بي اوان اسين كان تيا سي بي وان غبا اوغون بو ogun sise to ba se ri am itoju ara itoju emi itoju ara itoju emi won tu wa sile pe ka ma se wadi lo e ma se ni ka ma se wadi lo nta fi ma ma pe wadi ni result o ni nigba ta ba test e o to ba sise foundation ogun lilo na nu ti an ba wadi ti test e o nlilo ta ba ri bo se sise lati wa so pe okay ati rogun aisan bayi islam fun wa ni agbara pe ka ma tesiwaju esin ba na le sin wale islam wa alladhi dallana dalla ta'ala al-ba'ithi bi an yakuna abada bil ba'ithi an khalas bil a'mal wal asqa islam ko o ko ahala ba gbogbo en tin be laye tun pira re wi pe o man se research o man wadi nkan o ko ahala ba wa ma wo pe baya mo lo ko ahala ba wa ba nla so o ko ahala ba wa wi pe e gbọdọ jẹ ko suyin e ko gbọdọ ko jẹ ki o rẹyin e ma wadi lọ naa awadi le ma wadi te ku laye bi te ba pari e si tan aminu tun de kanu tun bere ti won bi tawon ina ba pari ti won naa si aminu tun de kanu tun bere ti won mu fini islam sharia islam o ko ala ba wadi e nipa iwadi ki se si to so fun aye pe ibi ti ma pari si ni bita baba wa ma di be na do si no islam o so ba mo fi ma ki bo ba awon brothers wa ti won wa ladugo yi haba mills tan da ke ni le la ya awon baba won won ma ro ba en ya bi won ma ro bi agbo nkan kan kiri ti won fi ma se keke gbe awon ba fi kun ti won won tin se tablet ja de ti won aha ba se fen ti won ba ni se 50 islam yes e kari egba islam ni e ima to ba je ma side mima e ma tesiwaju lo ni o e ta ma gboke re lo ni be tu le kegun to e le ri nkan kan gun nu mi mi olorun obo en ti ma re oba to nkan ni o ma so yi pe ah baba ma po yo yo yi awon mo temi na imo olorun o se le ba ndi ni eni pe side ka ma se research musulmi ya ko wa loke patapata ninu agbegbe ogun ta fi toju aisan mo ni sharia islam o ko ara ba gbogbo awon te ma wadi mimo ona ni hadith won ni anabi alayhi salatu wassalam ibi to ti demo ibi to ti ko wahala ba wa ni pe won ni ko saisan ti o logun sharia ni ko saisan ti o se kini eyin yo ba si gba pe aisan ti nbe ti o logun po ah ko logun ona ba gba forun yẹwà tó o kalẹ àìsàn ọba máa lékún lára ẹ àìsàn náà ni wà á padà sẹrí à nínú òkò sàìsàn tí ò lóògùn ẹ máa lọ ni ẹ máa tẹsíwájú nípa ìwádìí tẹ́ẹ̀ fi rí kíni
tafero ogun re aba ise yo kan o na ni ku iku ni kan olo gbogbo nkan yo ku sharia so fa pe o ni kini olo yin mo fini sharia islam o ko wahala ba gbogbo awa ta ma nwa di mi makaki o ko wahala ba wa yi pe enu ri o bodo gba ko pe mo ti wa wa di e o mo wa di e de bi pe ko so ogun kini to ba so ba ni sharia gba o lenu mani ko so pe to bi ti mo ma de ni ogun enbe o mi to re mi si ni eyin te n bo leyin e tesi waju ni pa re n se ra ni ka si elo ka hadith usama ibn sharik olu wa ba nabi sallallahu alaihi wasallam an sabire wa wa lo do re فجاء العرب من هنا وهنا فقالوا يا رسول الله ولا اوين يا وا با النبي جونا اسامه لو ما لدا النبي جونا سوبا وين يا وادي لوري سيريسي وان وان بيري فتوى وان بيري مما سوبا ان تو جوني با ان تو وا لا وان ان ان تو واي اوان ارا فيليج اوان روكو تين كان او تي يي وان دادا سوبا وانا ما بارا اوكو ما اوفو yàrá àgbòrò lọ wọ́n mọ̀ pé ara oko wọ́n mọ gbogbo tí ewé ń jẹ́ yàrá àgbòrò lọ tí egbò kan bá mú wọn lọ́wọ́ báyìí bóyá kìnní kan àdá bá wọn lọ́wọ́ tí wọ́n mọ̀ fi plásítà lẹ lójú kò sí tọ́ka ara oko ó ti nírú ewé tí wọ́n máa fún sí ó sì bẹ̀ tó báyìí ti fi sí báyìí níjọ́ kejì báyìí kò ní rí nǹkan kan bẹ̀ mọ́ oko náà ló ti mọ̀ yẹn wọ́n mọ̀ èyí tó dáa wọ́n sì mọ̀ èyí tí ó dáa àwọn lọ́rùbá wáyé àwọn ará fílẹ́jì sí tí wọ́n bá nẹ́bí sọ́rọ̀ aláàṣọ́là wọ́n wá lórí sísí ààyè wọ́n dé fàkọ́ọ̀lù òyà rọ̀ṣọ́là bá ìwà nẹ́bí tí a máa so ogun táà ń se lọ a ti gba islam ṣùgbọ́ ogun táà ń se lọ tá a bá ń lẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa tí a kọ́ntínú tí a máa se lọ ànábì wa sọ fún wa sọ́lọ́ aláhu aleyhi wa sàlá ẹ máa tọ́jú ara yín pẹ̀lú ogun ogun tí wọ́n bá ń lẹ̀ tí wọ́n ń béèrè ogun wò sára bí ewé bí nǹkan kan náà ni ọ̀nà tàdáwà sí ká máa so ogun sí àìsàn tí bá ń síwáyé lòdì sí ọlọ́run sọ́lọ́lá wa arábìnrin ẹ máa lo ogun sí o ẹ sì máa so ogun sí ọ̀tọ̀ ní lo ogun ọ̀tọ̀ ní ṣe o gbogbo ẹni tí bá ń lo ogun ó ti bá àkíkan so ogun torí pé tí wàá bá àkíkan so ogun bó ló ṣe ń lo ogun oyin a anabi ni ẹ máa so ogun ẹ máa lo ogun tàdáwá ẹ máa so ogun ẹ máa lo ogun fa iná lọ́ha àzàwọ̀jẹ́l ọlọ́run ọba ọ̀dá ìsàn kankan àyàfi kó tún dá ogun rẹ̀ náà mọ́ gbogbo àìsàn ọlọ́run lọ́dà mọ́ gbogbo àìsàn ọlọ́run dá ó ti dá ogun rẹ̀ náà mọ́ nǹkan ńlá lélẹ́hùn o gbogbo àìsàn ọlọ́run dá lọ́dà kínní ó dògùn ẹ̀ mọ́ àyè wà lọ́lọ́run kọ́kọ́ dá ẹ̀yìn yàn sáìsàn lọ́lọ́run kọ́kọ́ dá ní àbóògùn rẹ̀ ọyá ẹ bá ń dá sí ẹ̀yìn àfà ọyá bàbá abdul bàbá ẹ̀yìn alága náà ọyá ọyá ẹ dà sí ẹyà ìwé lọ́lọ́run kọ́kọ́ dá ń bẹ̀ sí ààrẹ lọ́lọ́run kọ́kọ́ dá àìsàn lọ́lọ́run kọ́kọ́ dá ní àbóògùn rẹ̀ ọyá àwọn kan lẹ́yìn dọ́kítọ̀ kan nìyẹn wọ́n ní àìsàn lọ́lọ́run kọ́kọ́ dá kó tó dá oògùn ókè yìí ni pé àìsàn lọ́kọ́ kọ́kọ́ ṣẹlẹ̀ kó tó di pé wọ́n mú oògùn ẹ̀ wá tó bá jẹ́ bá ní á fa nǹkan kan jáde kó ń bẹ kí n tó padà sí gbàǹsàn àwọn ní àìsàn lọ́lọ́run kọ́kọ́ dá kó tó di pọ́ dá oògùn bẹ́ẹ̀ ni bó ti yẹ kó rí nù torí wípé tí ọba já sí wípé bí a ti kọ́kọ́ dá àìsàn tá a wá dá oògùn lẹ́yìn ẹ nì wọ́n ní ó fi dá wa lójú pé oògùn tọ́lọ́run ń dá fún àìsàn tẹ́ ẹ bá ti lè ṣe rìsáàtì ọwádìí débẹ̀ kò gbọ́dọ̀ mọ́ wo àìsàn tí a ta torí ẹ̀ ṣe oògùn yẹn kò gbọ́dọ̀ mọ́ wo sàn torí pé oògùn gbọ́dọ̀ lágbára ju àìsàn lọ ẹyin kìnní náà ẹyin nọ́ọ̀sì náà nìyà bí tó oògùn àìsàn àbájọ wà ní lẹ́fù kan náà 50-50 ṣáìsàn wọn lọ tán ó gbọ́dọ̀ ní nǹkan kan tí ó fi ju ti àìsàn lọ ìbáà ń ṣe 51 àbí 52 àbí 55 ni ó jẹ́ kó lè kápá àìsàn láti mú lọ tẹ́ẹ̀ bá jọ wọ̀ yá jà 50-50 wọ́n máa jà ní
won jo ma je mo pe imam ibn qayyim rahimahullah ma je n salaye bi ogun se ba isan wo ya ja won ni bi gba ti alagbara meji pade ara won ti an meke ti ma jo wan level kan na won sa ma ja lo ni sugbon ti kan ba dai kan to ton da lekeji to ton da leketa yo gbe ah surrender surrender yo sa lo ni won ni be ni exactly be ogun ati aisan se ni fi ya pe ogun podo lagbara ju aisan lo koda bo je si pe daraja die level die ni o fi julo ko boro ma julo won jo won podo wan level kan na iyen ni o wa nu anfani ni pe aisan olon koko lo koko dana ko to da ogun oyiwo san re hadith na jerisi o ni kini ah fa inna allah azza wa jal won ni tori pe olon oba ko fi aisan kan sile aya fi ko fi ogun re ti legbe hadith mi na be pe olon ma so aisan kale lati sama ni yo ton wa so ogun re na kale lati sama sizo kale re ke ti pe boya yo wa gege bi body kan o no sizo kale re ni pe a fi sara nkan ti o wa lori ile te ba ti mana de bi nkan ni te fe koju aisan ni yo si wo san ninu answer ti won down yi ti awon malamu awon malaja ti won fi down nigba aisan lokoko saaju iwosan awa bi wale re bayi na bi mo ti ma ti mu nkankan jade ayin le down e ma mora kale se ba se wa yi se ito daaju ni pe ka ni gbogbo ogun aisan nle ka aisan to se wa ni ogun la ku egbe abi ogun onirunrun inu o si run o so ma sa ni nle ogun ori fifo ogun gba ogun se ka ninu nle ni ka isan to se wa lo daaju ni abi ndi o ba mu alatu ma wa ogun e kaki aya e hey, mansa ata ni o ba ran won lowo aya fa wa aya aya ma ti joko se lo ogun ori fifo nle se duro yin okay ogun ni I don't see joko ah sori o wa fo yin ri okay inu nu nko se lo ogun enu ni oda ogun eyin didun nko ogun ara riro nko ejoko ejoko afa wa àwọn oníkà ní nlé iná ni ọ̀dàjì sáré ń tọ́ta kù wọn ọ̀yà àfà ọ̀yà malam ọ̀yà bisimilà àfà isaac kámà ní nlé ọ̀dàjì bẹ́ẹ̀ àfà isaac wọ́n ní kámà ní nlé ọ̀dàjì wọ́n ní tá a bá ti nílé ẹwọ àkíyèsí àpè ńbẹ tútù tá a bá ní nlé tí ò ṣe wá kódà kò jẹ́ sí pé kò tíì ṣe wá ibẹ̀ lọ́kàn wọ́n wà yìí pé tí kìíní kan bá ti ń ṣe wáyé wọ́n ní báyìí pé inú ti ń rún mí nìyẹn bá ń gbógun ní irun yẹn wá. àwọn ẹni àwọn dókítà mi kan nù lẹ́yìn àwọn ẹlòmíín tún bẹ láàrin tó sápamọ́ bẹ̀ yẹn wọ́n dẹ̀ sọ yìí pé tíyàn bá lóògùn ṣáìsàn tí ó ṣe èèyàn yóò ní side effect. inú òrùn ológun ní irun mọ́rọ̀ yìí pé bóyá ọlọ lásán ọlọ bá nǹkan kan jà nù rẹ̀ àkíyèsí táwọn pè mí ibi kámá ní nlé ní í ṣe lọ́dàájì tọ́ mùláwà yá sí báyìí àwọn tí wọ́n ní ká ní nlé wọ́n wò wípé láti fi ṣèfù ẹ̀mí ó lè ṣẹlẹ̀ lóru báwọn nísìnyí mùláwà yá sí tọ́ bá ṣẹlẹ̀ lóru ìwúláwà mú mi báyìí ẹ̀yin medical doctors ẹ̀yin lẹ́gbàá kílẹ̀ àwọn ibẹ̀ yẹn tí a bá ń parí lẹ́kṣọ̀ lọ́padà dr saheed ní parí lẹ́kṣọ̀ ẹn tí bàbá wa àfáà wa sa isaac sọ ọ̀rọ̀ ńlá ni ibi kéèyàn ọmọ ni ṣùgbọ́n àwọn kankan wà tó jẹ́ sí pé natural kílọ̀pẹ̀ treatment ni èèyàn máa ní èèyàn ńlé omi zemzem ò lè ní ńlé oyin kò ní ńlé bí nǹkan ò sí ọ́ bó lò kò sí wàhálà àbí zemzem oni nle ṣùgbọ́n ní tí wọ́n ń béèrè yẹn lèmi fẹ́ kẹ́ ẹ bá wa dáhùn ẹ̀ tó bá di kínní ṣé ọ́ dá kínyìn olóògùn onírun gangan lé
kosi ne alabukun abi paracetamol kankan koko libabi bi romantic yin aba yin bi meta lura bi meni lura iwo lo da ju ama bo ti ayaba lele mi jamaa naam hadisi fi yo igbe ogun aisan olohun koko sokale ko to di pe iwosan re wa ni hadisi ka o ko wahala ti da mo ba gbogbo awon ti ma nse wadi mimo ibi ko bodo re yin e bodo ma tesi wadi nipa ati ma wadi pe kilo ogun aisan bayi kilo ogun aisan ko saisan ti o ni ogun no hadisi mi anabi ni alimahu man alima wa jahilahu man hadisi mi so ba nfo mi a ri nu yin ti o mo a si ri nu yin ti o ni debe lai la ko ti e ni mo yo wa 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 ko ni debe na ele mba ni adawahu nazala ma adda nu hadisi ati kata na ni o ni نعم الصحابة والمسلمون الأوائل لا يعتمدون على عادتهم. كوكو مين تافه بوسي هنا يعني حديث تما كيف فان وترى يقال لك. هذيك من باب ما جاء في النشرة. انتبه لباب ما جاء في النشرة هنا يعني عن جابر. هنا يجي شو لهم وبعض صفوي شو إلى عن النشرة. ما بيا النبي ليري بيوا النبي سلا يا تودي فما. أتلين تانسيو ogun aisan to je ti body ara ohun la won sabi ti hadisi usama ti won bere ana tadawa si kama toju ara wa pelu ogun toju body ara to si ba sere am anabi ni labas e ma se tumele yi te ma pe nkan ni a today won fe so aisan mi nu ni awon sahaba ti won wa bere yi won ti kokko se bori o won si ni ide nigba ti an sebo won si ni ti won fi tu ide nigba ti won sebo won wa bi anabi lere pe ya rasulullah won ni wa salayi nushra fun wa tu ide ta mo an nushra nbe won ni alif wa lam to wa nbe o tun ma si pe a tu ide ta wa ti mo ninu dile baba wa yo bale la bala ba fi wogbo ta ma nse tele tele ka se ko ke ko to lo ta ma nse tele tele fifo komu ko wa wo ni yo ho ngba to ba fe fifo komu ta ma nse ebe awon agba ta ma nse no sura na ni yonu aye yana gbogbo awon atayonu atayonu agba ta ma nse an bi wa nabi lere su ila anin nusra awon sabinu won wonu islam won wa nbi lodo nabi bi salaya asawa fun wa nta ma n se inu asa wa ninu awon today bayi salaye fun wa anabi ba dama lohun pe hiya min amali shaitan anabi ni a eyi te n seun ilana isu ni gbogbo ẹnu náà lèmi náà fi n sọ fún gbogbo yorùbá atude inu ẹsin awon yorùbá atude inu ẹsin wọn ti se ẹsin ẹbọ iya min amali shaitan gbogbo ẹ patapata ìlànà èṣù ló kọrin ni o lè rí ìlànà rahman kankan mẹ tí wọn bá ń pè ní tí wọn fi ń bá ẹmí jà tí wọn fi ń tọjú ẹmí o lè rí ìlànà rahman kankan mẹ tí wọn fi ń tọjú ẹmí mi sọra o tọjú ara ọtọ tọjú ẹmí afẹ́fi tọjú ẹni tí nǹkan ẹmí ń ṣe nínú ilẹ̀ yorùbá yìí o kọrẹ náà ni pé hiya min amali shaitan yìí táwọn náà wá sí bẹẹ gẹgẹ bá àwọn sàbí ti ṣe yìí radiyallahu ta'ala anhu àwọn sàbí wọn ò gbára lásà wọn wọn máa lọ bẹẹ ẹyin yorùbá náà yẹ ká béè lọdọ àwọn àfa ní táwọn náà bá ń lò ká lọ béè lọdọ wọn pé ẹyin sàbí ẹyin àfa ẹ bá ń túmọ̀ nǹkan yìí kí ní báyìí láàmú lò ńgbà tí a gbà kó tó di pa àgbà islam kó tó di pa àgbàgbọ yé sunna nabi sallallahu alayhi wa sallam abiola ọyà abiri. káwa náà ò lè bá gbára wa là kó níbi ìpamọ́ torí pé tá a bá sọ́ra wa ni jírí islam tá a lán sí yẹn yóò wá dábẹ́ ni pé ẹni tí ń fọṣọ tí tún ń dapò sí ọ ń fọṣọ tún ń dapò sí wàá tún de yorùbá ẹ bọ́ wa ń bẹ́ o àdìsọdí ẹ fún alẹ kan àwọn ni wọn ni pé lọọ máa gbé kinní kan sórí ta àwọn kinní pé abẹ àwọn àgbà kinní kan ọwọ ẹran báyìí wá ọwọ àbáyìí wá wọ àwọn ìlànà ni ìlànà kínú ìlànà ẹbọ yìí kọlọńkọlá wà gbọǹbẹ wò náà kẹfì ẹ ti nọṣọrọ ibi tá a fẹ ti ṣàlàyé gangan
to the Buba, lighting Melabe, Tira, Ipada, lighting one seven and if you want Salah, if I agree, no sure, cut today in a meeting. In a meeting, in a lack of call, a labor, or not an amateur, I mean, I'm a shaitan, Salah, and Salah. In a lake, you know, and he told you, see, quick, he's still an airbo. Tisaria, Moa, Tawana, and ah. Ani oba oba tude no sere anabi Muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam njo npe ni ide elomi otuma tuma re npe ni ide ide ama wa lato wa awon eni isu gege bi nta wi lekan ti wo si ni mo pe ide nbe lara re ngba mi elomi o si mo eni to ba mo ti e da die eni ti o mo ah eleun ni agbara po a to ma so fe lomi pe nkan ba yin se oyo pe kini nkan ko seun se ma pe ide de nbe lara ni ide mu ta o to wa mo pe ko to mu la ka ye pe ko to ma rira re pe nkan seun ide mu to wa ti o ma ti ko so eni to ba mo pe nkan seun ti esa ri pe yo ma wona abayo yo se wona abayo bi ni la tabaraka wa taala kayfiyat an-nushra wa ya'lam أن من تمام فضل الله علينا يا أهل الإسلام أن الله لم يحرم علينا شيئاً إلا وأعطانا البديل الطيب. من أما إن كتب فيما سي تودي نيل أنا سريع وين تبا توبي أفعل لك بين. من أما إن كتب منلو أتوبي أنا متى أنا كوكانا توما أكمل سوري سوري سوما ina ala koko ona ni ma yuqra'u ala al-mashhur min al-quran ma yuqra'u ala al-mashhur min al-quran ntuma man ka ta fi man tudi ina kan ta ka ta fi tudi ina kan ina man kan ta man ka amo bi meji wa fun wa eyi ta ko ja lara elekan firi awa debiti ati lo se ma pe yi tan wi lekan ni akaka fun ayi je nbe nu alquran awa fe wo be gan ba si ma lo to ba ti feel pe yi de kan be lara e yala nu irori re tabi ayi matete ma se nkan to ye ko se lasiko tabi ko sa ma su e sisu yan gbogbo ba shaitan ni o tabi waswasa iroyi iroyi nto si to ma bo ti se nto ti se o to ma ro ko ti se to ba ti poju abi nigba kigba ti o ye ko tete se nkan o nfa nle on be nbe a si ma wa ninu ife ati korira nto ye ko feran o ba korira re nto ye ko korira o ba feran re a ma wa ninu binu nti o ye ko ma binu si o ba binu si nto ye ko binu si o binu si a ma wa be a ma wa ninu ti owo te yan si eni to je si pe ko manage e ni anfani wa nbe fun e o ri manage ele won bo emi tun de o tun bo ton na tun de o tun bo o si mo pe olagbara ati manage e sugbon kini kan san si oni oro si so ama wa nbe nti oyo so jade ko ma so nto ti e ko ma soro o n soro nbe ama wa ninu gboran nkan re to ye ko gbo gba na ni kan kan si o leti o ti lo mo olohun gba na nkan buru ti o ye ka gbo ina ni wa se ti re lai play re si o eyan ma gboro ti won play si yan o to le ma mo pe bo lo se ri ma ma wa o ha wa ti fula mi ma pe o nje o joko bayi la san ko si phone yo si ma gbo pe ya ma gboro ti o da ni pe ah o ku ko to dola o ku ko to dola o ku ko to dola yo si ma gbo ẹlùmí lè jókòó nǹkan rí làwọn ń wò lọ́ọ̀kan yìí yóò sì máa rí ní tí ọ̀dà ọ̀nbẹ o
en tolorun fi sa dawo fun olorun yo won ko nbe o so mo bi wa un awon apere ta wi yi to ba sele ti onu gbesi aye e nta manka funny thing kan ba nba sele si o naan yi mo wule lo be ni kankan iwo na lo se fun re afeka free sunna ni ka di ba freedom e ma se ru olori nkan ta manka to lagbara pupo suratul fatiha ni o mo so fun ale kan bi ani olo ko o suratul fatiha ai mo ba awu sa se ma ro yin kan ni won so pe ah o kon la na ni suratul fatiha ni je ya ma fa oni mi ma ba ba julo al hafiz ibn al qayyim rahimahullah ma tan sala yi fatiha lo won so awon oro nla nla won awo bi kan be won ni mboti e ni engine gan wa ta ba nse rukia pelu ta ba nse gbara wale and tunde pelu fatiha won ni mbo engine gan wa so na we fatiha be la ti be do pin wala dhalina lo pari e alhamdulillah lo be re won ni mbo engine gan wa gbogbo fatiha engine o so ma mbo engine gan gan wa won ni iyyaka na'budu wa iyyaka ona si lopolopo ma pe iya kana abudu wa iya kana stayin e dakun o ti ju engine ninu o n lo si soro o wa nun to soro pe nu fatiha lo to iya ka iya e lo mo pe iya ka iya ka oba na'budu na'budu muslimin le pe na'budu ta ba nge pe na'budu o ba emi sa fa o ah o ba ja fa o le ja nfa ni fatiha wa iyyaka nasta'in ta lo le pe nasta'in ti ba sa fa be si ni bo ba fa bo ba lo le ki wu mo ba iwi le me wa igbo ogorun yo lo pada yo bo se nge pada suratul fatiha je ka joko koma ka Pamaka, ma fi number si ma. Wo to ba n wo sa re san lowo ni o to n fi salati ase wo sa fun ara re ko fo kan sin tin si o. Pamaki ko wa mi ti o ti si wahala ti o sare wo ti o si nkan kan. Pamaki se lo ni se lo la ma se lo sa ma ri pe o n ta o fa yen lo si bi nkan tin da o la. Mo ba lo bara re ko ti ku mi to wa tele o ti bo si level mi. Ah comment Nurudeen asole jafafa bayi omo si jafafa pada ben bi won se wo bo se bere lara re were were na ni to ba nse toju na yo ma lo were were na ni ti lo tan o ma ke fatiha suratul fatiha e ma bi sere o nam ele mba ni kan be no ni ele keji e je ka ke be na ale ra won to wa nbi na ko si ma je wo san fun ba ni الحمد لله رب العالمين قراءة عبودية لا فيك ان كان نظام في دليل تبا في لشو اللي كباكو تبا تين في سي رقية تبا تين في كباكو يو دي بدا لا ترى بنا تلا في سنلون تكنيك نيكوية ميجي اوكا يميتا اوكا تبا سي لشو لو ma be fi se adua o si bodo lo boti to ati boti a ton be bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin arrahmanir rahim مالك يوم الدين مالك يوم الدين إياك نعبد وإياك نستعين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم صراط غير المغضوب عليهم ولا الضالين غير المغضوب عليهم ولا الضالين
bi ban bela ni wa to ni problem olon ko sin ti o le se bisi wa ne tin gbo wa na ko tu lati pe nta ban se rukia fa ban sa dua fun ko wa nbe tori bi alagbara ni wo olon oro re ni la sin ka mi wa nu koro nu lele to wa nu kini bi abaran ta ba ni oba wa si ta bi o si ko sin to le se gbogbo ẹni tí nǹkan ń se láyé ẹ ọlọ́run ọba kọ́ bá fi fatia yẹn kọ́ bá fi túkú fún un nínú àwọn nǹkan tá a máa ń kéwu náà ni àwọn ayà tó jẹ mọ́ àwọn tó jẹ mọ́ àwọn ẹni bí tí pamọ́ lọ sílé ìwẹ̀ náà mo rò pé obìnrin tí bá ti pamọ́ lọ sílé ìwẹ̀ wọ́n pọ̀ ẹni burú ni ọ́ ẹni kí n pamọ́ lọ sí ilé ìwẹ̀ òun náà ni àwọn ayà ti ń bẹ nínú àwọn súra mẹ́ta wọ̀nyí nínú súra máa kọ́lẹ̀ o súra tó lè àrọ́f ayà 117 títí dé 122 súra tó lè àrọ́f ayà 117 títí dé 122 abaka fatiha tán àtọ̀bọ́ sínú àwọn ayà àtúnkè ó di méjì bá mi nínú àwọn tá a tó máa ń ké súra tó yunus ayà 81 títí dé 82 ayà 81 títí dé 82 nínú àwọn ayà tá a tún máa ń ké láti fi basẹ́ àwọn ẹni burú jẹ́ òun náà sọ́rọ́ tó tọ́ ha ayà 68 títí dé 70 a wà kí ayà yẹn náà kí ọlọ́run ọba kó jẹ́ kí ó rí bẹ́ẹ̀ tí sọ́rọ́ tó lè àárọ̀ ayà 117 dé 122 ọlọ́run ọba sọ pé sura to yunus 81 to 82 ọlọ́run ọba sọ pé amin sura to tọ́ha bákan náà ọlọ́run ọba sọ pé láti fi tú ìntọ́ bá jẹ́ ìdè kò ní ògbésí ayé wa kò ní nọ́mbà wọ́n bá máa kí náà ó sì fọkàn sí pé ntí mọ̀ọ́ràn lọ ni kò ní pẹ́ tó nǹkan tó fi máa rí pé kinní yẹn ti ń o ti ń clear ìdọ̀tí yẹn ti ń kú o èérí yẹn ti ń kú ní ògbésí ayé rẹ ìyẹn bá ní ìran ẹlẹ́ẹ̀kejì hallu sihr bi ta'awudat ẹlẹ́ẹ̀kejì òun náà ni ká máa tú ìdè pẹ̀lú àhúndù ìran méjì wá nìyẹn wọn náà lè pin sí méjì alákọ̀ọ́kọ́ àhúndù tá a máa ń wí tó jẹ́ sí pé kó tó sẹlẹ̀ là máa ń lò yẹn ó wà nù amú méjì wá fún wa nínú àwọn nǹkan tá a máa ń wí kó tó di pọ̀ sẹlẹ̀ àwọn kankan bẹ tí wọ́n fi máa ń ròyìn pé àwọn sunna láwọn bídí àyàn wọ́n bí àwọn sunna yẹn láyà bí kíni wọ́n ní ẹni tó ń sọ báyìí
oni nto ti se ko to ti bon so ba yen o awon kan ti awon ti anabi lo sallallahu alaihi wasallam en to ba tele sunna ni ori na riju ri ba anabi ola siri sallallahu alaihi wasallam eyan fa le dawa ala le te la siri anabi ola siri awon mi ni funfun nene anabi tule fun gbo sama sahaba ni radiyallahu anhu ni awon kan ta ma nlo ko to di po sele to si je si pe mo mo pe ko sun sunna kankan ti o saba ni mo nkan yi o wa ma ye olorun fin gba o le po lopolopo o na ni adua to wa nu sahih muslim anabi ali salatu wassalam o ni ka ma so pe a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq e je ka wo o le ma wi lasan lati si aye ta ti ma wi o le ma wi ngan lasan lati pe wo olohun gbogbo aburu ti nbe la mi nbe a'udhu bi kalimati llahi tammati min sharri ma khalaq awa man se fun eyan na awa pe o yin zuka bi kalimati llahi tammati min sharri ma khalaq awa la ma ti o ba man kan ka dada o ma kekeke musodo awon afawa Imaam Ibn Baz rahimahullah won ko si laye fi ali fawali oman lori tabi ka fawali ni bi kan lara e oyin du ka bi kalimati llahi tammati min sharri ma khalaq fawali lori ni o fawali sa fawali ni bi kan e si je omo pe mo fe se adua fun o wi le meta oyin du ka bi kalimati llahi tammati min sharri ma khalaq ka wi fun le meta anytime da ba ti feel ka se fun awa no se fun ra pe a'udhu bi kalimati llahi tammati min sharri ma ala ki ta to mo wa onani eti hadith abdullah ibn abbas gba wa tani anabi wa sallallahu alaihi wasallam wa man sa dua fun to the time man sa dua fun hasan ati husain wa man sa dua mo gba ole pelu ruko olohun ku ni bi aburu aye ona ni hadith wan sahih bukhari anabi ama fawli ama ma majij yum hasanat husayn yubi a'idukuma bi kalimati llahi tammat min kulli shaytanin wa hamma wa min kulli 'aynin la ayi man sefo sallallahu alayhi wa sallam awana wa ma zakwi a'udhu talaba sefo rawa a'udhu bi kalimati llahi tammati min kulli shaytanin wa hamma wa min kulli 'aynin la hada bisama wa ana zakwi a'idhuka bi kalimati llahi tammati min kulli shaytanin wa min kulli 'aynin la salif awali ben awan afani so be o bi alif awali o man la to bi ku si life bi ka fowo kan omo kesi bi di ambe asile ma fowo li to ba ti ti alorun oda o le gbenu si lara ko ke tori pe a free lati se woro nkan ba ni na iyan ba ni o je ina ele keji nu ele keji ale nta ma nka ko to di po sele na ni e mo to ba wa sele tan e wo la ma se to je kika amu melwa mejiwa ona bismillah ya rukik min kulli da'in yu'zik min sharri kulli nafsin wa 'aynin hasida Allahu yashfik Allahu yashfik eluna baba ama se fun en tin kan ti kolu bi kolon ko fi la ko me eton ka kin bo bismillahir rahim min kulli da'in yu'zik min sharri kulli nafsin wa 'aynin hasida Allahu yashfik ala keji ta tun le ka ona bismillah bismillah hadhihi bil ba's rabb an nas hadhihi bil ba's واشفي انت الشافي لا شفاء الا شفاؤك شفاء لا يغادر سقما تو اونيكي كينيا وافا بابي ينالكتا ان نشرب بالادويه المباحه اونا ني كاتويدي بيلو اون اوغون تو جي حلال بيلو اون اوغون تو جي àwọn ènìyàn wọ́n sábà máa ń fàálù nàmbà 3 yìí pọ̀ ju nàmbà 1 nàmbà 2 lọ bẹ́ẹ̀ sì ni ọ̀rọ̀ orí bẹ́ẹ̀
Number one, number two, on gani kule. On lo ni egba wa to wa lato do anabi sallallahu alaihi wasallam. Ngba po ma ri ni en fe na physical thing pupo. Pe aya e mo wele e fo mi bo, aya fe boju, e fi se kini. Oma ada ma fe na pupo, tin kan ba nsi won. Number one, number two, ko si je, ko si la, nibe. Kaani. O si lo daaji. Comment me be ni o tori pe number 3 ta ba de be nisin na le lumi o gbe sori lole 1 and 2 nka ka kon mo number 3 iko ni sanado lato do anabi sallallahu alaihi wasallam sugbon ipile re ni pe aleto ati si tori pe o da be ni pe oro tibu ka toju aisan ara ki soro ndama wa dalilu fun no quran ebo mi ki sin ta ma wa evidence fun no alquran abi no sunna nabi sallallahu alaihi wasallam en ka toju aisan ara ba isan mi pelu ewe pelu gi pelu kankan ipile ni pe mo ba o leto n to ba si leto ai beere pe ki le ri e o da bi on je jije na ni halal ni ka jeun eni kun ni wa ma beere pe da kun kini e ri pe ka je rice ka fe wa je ki le ri ka je ma kini e ri ka je gba ka toju ara ninu mubahat lo wa ka toju aisan ninu mubahat lo wa eni kan ninu ko se ma beere eri fun idi niyan to fi je ti pe number 3 ko lagbara to number 1 number 2 ta ka fun wa sugbon afri lati sin ke mo jama afri lati tori pe mubah ina awani nabi mari ti awon onimi mama nse wa wa al hafiz ibn hajar rahimahullahu ta'ala al hafiz ibn hajar rahimahullahu ta'ala won da ko orisi mari fun wa awon afa mi na so afa wa ibn qayyim na ka atawon afa mi na won ni alif yumi omi alif kun itoju aisa ogun tan wi lataro ke ni won ala le fi omi kun itoju aisan ara ati itoju aisan emi bo lo mi yen agbo mi kale awa ma ke quran si agbo mi kale awa ma ke al quran si mo wa nsola yin wi pe baba la le lo mi pelu quran omo da pupo ju pe ko wa omi to da ju ki n to da ju meji o le ba pade ara quran atum omi to wa daaju to e ka wa ona ni ba o zamzam oda ko je pin lawa ta ba wa ri ka wa omi sama yi ta so le kan fun wa direct bakan na ta ba fe ki quran ta fe ki saro mi ko je n to ma ki ka ma je si pe alaka onjo ma kaka ko ka fun wa o je n to ma pe to si beru olohun tó ń tẹ̀sí bẹ̀rù ọlọ́run tó tó bá máa ké lẹ́nu tí ò bá máa ké níṣẹ́ kò tó ní lálàáfíà o ẹ máa fi ọ̀tọ̀ ní ká ké lẹ́nu ọ̀tọ̀ ní ká ké níṣẹ́ ẹni tó máa ká tá a tó ń rí pé dàbí ẹni pé ń lò ó ń lo quran tó bá ké yóò ṣiṣẹ́ ju ẹni tí ń ké lẹ́nu lásán tó ń ẹdún lásán tí ò lò lọ a sì lè rẹ́ni tí ń lo quran tí ò máa ké òun náà lè dàbí ẹni tó máa ké tó tó ń lò kò lè dàbẹ́ kásẹ̀sà ẹni tí ó bàbá kí tó bá lẹ̀sẹ̀ pàwọn náà ní òun lọ dáàjú ká gbómi kalẹ̀ wọ́n wá gbà wá látọ̀dọ̀ wọ́n ní márọ̀ wá ibùnà àbí hàtí wà bú sheikh and lẹ́yìn ibùnà àbí sùlẹ́yìn lẹ́yìn ibùnà àbí sùlẹ́yìn òun lọ gba àwọn kìnnì ìwà ó ní balága ní anna ha ula ilẹ̀ ayat ṣìfà òmìnà ó ní olóhùn gbọ́ òun rí gbọ́ lẹ́nu àwọn afa àtọkọ́ òun lẹ́kọ̀ọ́ àwọn afa àwọn sọ̀hábà àwọn tàbíẹ́yìn wọ́n sọ wípé àwọn àyà ti ń bọ̀ yìí ọ̀dà láti fi wo yàn láti fi tú yàn nínú èdè tọ́ bá wà nínú èdè ayé wọ́n ní á kà sínú omi nínú gbá nínú cup nínú ké tómi wà nbẹ̀ tàbá wa kà tán á wà dà sórí ẹni tí nǹkan ṣe ọyẹ gbé kínní wà wà ní tẹ́ kó nǹkan wà wọ́n ní á wà dà sórí ẹni tí nǹkan ṣe mo gbàgbé àkíyèsí mi tí mo sọ lẹ́ẹ̀kan number one number two òun lọ dájú ẹlẹ́ẹ̀kẹta yìí lẹ́yìnsà bí marufu àìní ilá rasulila sọlọ́lá rẹ̀ ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ sí pé báàbù ká tọ́jú àìsàn ara àfúrí ń bẹ́
مباح من المباحات وني هو كيا يسينو مي هو ادا سوري انتي ان كان سي اي سين غانغباو تري بتو بان سين غانغباو او تنتي تونتي او تنتي تواسي ريون تن شيطان يا ما سينو انه لا ني يا تو اتونتون تابي كونتينا سي فون نعم Oh yeah, my cancer. When you walk, I see no me. You know, to me one bed. How are you doing? Sorry, anything can see. Soon, you're about to learn. No. When you're about to learn, easy way. Koda, I want to see when I eat your coma. And is your coma when I have a phone? And is your mom? Àwọn ẹlòmíì ti ba nǹkan jẹ́ ń gbọ́dọ̀ kún ti jẹ́ kọ́mà ó gán ti ń retí pé wọ́n da nǹkan sí òun lórí àbí ó ti ń retí ẹ̀ mọ́kànbọ́dọ̀ jẹ́ ti ń retí ẹ̀ wọ́n ní kó lè ba lè ṣiṣẹ́ lára kọ́lọ́hún lè ba fàṣẹ sí dáadáa lọ́gẹ́ bó ti jẹ́ sí pé kọ́mà tí kinní òun fi dára ìdè tó wà lára rẹ̀ síyàn á máa mọ̀ ìyọ́kàndé náà ni wọ́n níbẹ̀ náà ni bá a bá ṣe dà á sí náà kọ́mà mọ̀ kó lè ba jẹ́ sí pé yóò tètè ọlọ́run tètè fàṣẹ sí yóò tètè mú ìdè náà lọ lẹ́ẹ̀kan náà wọn ò gbé a máa ní ànúṣọ́rọ̀ aláwa ń bẹ̀ wọ́n ní àwọn àyà yìí a wà ké sínú omi yẹn sọ́dọ̀tà àárọ̀ ìta kílẹ̀ kan náà ní 117 títí dé 122 a ké sínú omi yẹn tí wọ́n bá ké àyà yẹn sínú omi tán wọ́n tún bọ́ sínú sọ́dọ̀tà yónùs àyà 81 títí dé 82 lẹ́yìn tó gbóná àbí iṣu lẹ́yìn òun ló ń gbà wá fún wa bẹ́ẹ̀ náà látọ̀ bọ́ sí sọ́tò tọ́ ha àyà 68 títí dé 70 a kì yẹn náà sí ibi omi náà tabatí wa ké tán a wà dà sórí òun tàn bó o láti dà nígbà tí nìkọ̀ yẹ kọ́ mọ̀ pa fẹ́ dà ẹjẹ́ ń bi ara wa náà léèrè sí iwájú láti wá dà àbí látẹ̀yìn àyà fa sọ́lẹ̀ sọ́rọ́kì àtẹ̀yìn ni o máa ti ní àgbẹ̀ àfẹ́ kọ́mà pa fẹ́ da nǹkan kan mo láti dájà máa síwájú láti dá àbẹ́yìn ẹ̀yìn ni wọ́n ní ó fi yé wa yí pé ìtọ́jú yìí onínkan ò lè dá sí fún rẹ̀ ìtọ́jú yìí kí ni wọ́n sí onínkan ò lè dá sí torí tó bá ti dá sí fún rẹ̀ ó náà ti mọ̀ pé òun fẹ́ da nǹkan kan and then kò lè dúró kó tó máa da nǹkan lẹ́yìn sí rárá òun nìkan náà ní bó ló ṣe dá ìtọ́jú yìí lè ẹni pé tá a bá fura síbi ẹni tí nǹkan báwọn bá ṣe tó bá pẹ́ bá fẹ́ lóru ẹ̀ fún ọ̀dà àkọjẹ́ sí pé ààyè tó jẹ́ sí pé kọ̀mà èyàn ó ti prepare rẹ̀ kalẹ̀ èyàn kàn yọ èyàn á máa ṣe fún ìyàwó ìyàwó á máa ṣe fún ọkọ rẹ̀ ọkọ rẹ̀ tó bá lágbọ̀ yé ni ó ṣe fún o tí ọba lágbọ̀ yé ó lè sọ pé bẹ́ẹ̀ náà ni wọn náà má ṣe fún ìyàwó rẹ̀ tí ọ̀lágbọ̀ yé lórí tó bá ṣe ó tún sì ṣe padà yọ padà máa sọ̀rọ̀ ẹ láì dá káàkiri pé ó ti ń tọ́jú lé káàkiri báyìí ó fẹ́ lò mí ni ó fẹ́ fi mí sóògùn kinní kan ni ṣé wọ́n máa wí kiri ni ẹ bọ́ so ó fi ya pé wọ́n bá wa wọ́n máa ń bá yẹn ṣerú ẹ̀ ní nǹkan ò lè dá ṣe torí pé kò yẹ kọ́ mọ̀ a wà pèpè àti láti ka àwọn àyà tá a wí ń tán sínú omi òun a wà dà sí ọ́ dá kómi yẹn ọ́ pọ̀ díẹ̀ kó lè bá a sọ́ọ̀kì kẹ́ńtà dà sí ó lè bá a ṣe kínní báwo kómi kékeré ni kò ní dà láàmú tó nǹkan tó máa tó mi ń bá pọ̀ tẹ́ dá yìí lẹ́ẹ̀kan náà àyà rẹ̀ ọ́ já àwọn níta àyà rẹ̀ bá já wọn ni yóò túmọ̀ pé bí kínní yẹn ṣe wọlé tí ọmọ òun bó ṣe já láyà náà ni kínní ni ó ṣe kínní rẹ̀ ọ́ já jù tó ń yé wa ọ̀nà kánú ọ wà nù fatihul bahri òun náà mo gbé wáyé fatihul bahri sharhu bi sharhi sahih al bukhari òun náà ni ọ wà nù rẹ̀ wọ́n tún ṣàfihàn ẹ̀ sọ́dọ̀ musannaf abdulrazaq rahimahullah ta'ala wọ́n pe mo rí nọ́mbà rẹ̀ gan bíbá rọ́kùmù hasaru yẹn 1000 àbí 19000 663 òun náà ni hasaru yẹn nínú musannaf abdulrazaq ìyẹn bá ń
ona kanu ninu ona atadawi bil mubahat ay bil qur'an wal ma omi to wa nbe lo ja pe ni tadawi o pe pe ogun ni ma fi toju aisan omi to wa nbe sugbon kini kike qur'an si lara ibi ti is one ta be so pe number 1 number 2 lagbara julo kani be ko si kike qur'an si be ni oyato oto ni ta wu sugbon kike qur'an si un ni wahala ti bele laarin awon afa pe ah ah nigba ta na bi o kesi ri omi gbogbo enikan si wa ma kesi ibi omi sugbon ta ba pada si bi itoju n ti n pe loogun itoju ara mubaha ni a nilo ka ma wa evidence fun tori pe ma fe fi se itoju eniyan and then a ni awon general evidence to ni wa nuna zilo minal qur'an ma huwa shifa ani tutun le baki iwo nkan ba awon afa wa sheikh ibn baz atawon mi na na awon afa gba won ni ko si life pe yan ma nlo na pe yan ba ele keji se yan ti ye wa awo ni ma da si yan lo ni bi tori pe ko ni tuma awon na ti ma ba ti sakeji alaye wa ti ye wa ba na abi ben ni pe a da le kan na ni yi omi yan te ba fe se ko to bi laji ba fo bucket ko le ba kuliba le deruba kuliba jenta da sita da sila kuliba dala kuliba jalaya kono le ba sok ah o te ba ti a sok tan yan a so bi ah ma beru ma beru ma beru ma beru kini tin da ola mu yen ara won kan ti to ye ka se ina la se fun so ye wa ban eyan ban se le ye wa ka to ele keji at first stop ele keji هنا ان التداوي بالسدر والشرب والغسل مع القراءه هنا ان كان سي يتوجوا اتودي كاتودي تيمبلارا ادينيا بلو ايوي سدر بلو كين مبو ايوي سدر كاتودي تيمبلارا ادينيا بلو ايوي سدر ايوي سدر يي wo afa lowo wo si quran surah saba aya 16 surah al waqia 27 to 28 surah an najm 13 this is the boya 18 to si kale surah saba so menu we law adon yin ha amembe ana boya awa fe wo ewe sidir ewe sidir moa o do ba yen ah ewe sidir ni won ni a man fi se itoju ara ku ni bi ide olohun ko tu gbogbo awon ti de nbe ara won pelu ase olohun ni o eyi so ni o se o ṣùgbọ́n tí wọ́n gbé ọ̀rọ̀ ìmọ̀ ìtọ́jú àìsàn tí wọ́n gbélé lórí náà ni test tó bá ti test ẹ̀ tó bá ti ṣiṣẹ́ tí ó sì sí nǹkan haram ńbẹ wọn la free láti ṣe àwọn tó mọ́lé yìí wá wọ́n ti ṣe wọ́n ti rí bẹ́ẹ̀ lọ́jọ́ kí wọ́n sọ pé ó rí bẹ́ẹ̀ pé ká máa ṣe ewé sídìrì yìí a mọ̀ pé kí lára lọ́wọ́ ṣe ewé sídìrì tó ṣe wá ní bukun báyìí ọlọ́run ọba sọ̀rọ̀ ìwé sídìrì ní sọ́lá tó sábà aya 16 ọlọ́run ọba sọ pé fa àárọ̀ ọdún fa àárọ̀ sáré ní ààlẹ̀ ìhìn sáyé lálẹ́ àárùn saba ni olorun royin e daada nbe suratul waqia aya 27
28. Allah ba so pe wa ashabul yamin ma ashabul yamin awon ara le jena Olorun ba ro yin be ni mo ni won wa fi sidirin ma awon Olorun ro yin pe ah sidiru ti won wa nbe abegi igi ale jena ni igi je kan Allahu akbar ana wen to wa le jena abegi won joko me Ituma makhududu ni pe orin pa yan labe bi sile ni makhududu aye keji ni e ewe na ni Olorun tun lo yen no suratul najmi aya 13 Olorun ba so pe wa la qadira hu nazlatan ukhra wa la qadira hu nazlatan ukhra nibo inda sidratil muntaha gila kan ye won ni enikan bo lo koja be nu gbe da olohun won lo pin bus stop enikan bo lo koja bi gigi won wa ni sama olohun Allahu akbar ayele kan wa ni idya khosha sidrata ma ya khosha asidrata nanu sidra won tun fun alfa la emen olohun mention asidiru ninu alquran almuhim ona ta ma ngba lo yen ona ni won salaye fun wa laarin oya kikin bo oya fa fa o so laarin pele ha atadawi bi sidir won ni ka fi ewe yi se itoju ko ni bi aisan a mu nbe awe nbe a si ka nbe ẹ mọ̀ jẹ́ àgbàgbé o àyà ewé omi tí a kí kíní sílẹ̀ kan ní tí wọ́n dà sí ẹni tára rẹ̀ ọ̀yáhùn àbọ́dọ̀ kí á fò kọ́bọ́dọ̀ jẹ́bi tẹ́gbẹ́ wà o àbọ́dọ̀ jẹ́bi tí ọmọ ọ̀dà akọ́ jẹ́bi tí ọmọ kọ́ má dẹ̀ pébi tí ẹ̀gbẹ́ wà láti dà ìwé náà la fẹ́ wọnú ẹlẹ́ iná sídìrò yìí ewé sídìrò yìí wọ́n ní ta bá fẹ́ lò bá a sì máa lò á máa mú nbẹ̀ á sì máa fi wẹ̀ nbẹ̀ wọ́n nígbà wo ni wọ́n máa lò jù àwọn tó ń lò jù láyé oná làwọn tó jẹ́ sí pé ẹni tí ọba lè ṣe ó lè ṣe níbi haram tó bá wá dọ̀dọ̀ halal ẹ̀ wàhálà dé wọ́n ní tó bá ti rí bá ní wọ́n dé ọ̀nà ó lè ṣe níbi haram wọ́n tó bá dé bi halal ẹ̀ wàhálà dé tàbí ó lè ṣe dáadáa lọ́dọ̀ haram àwọn tí wọ́n máa ń yálè ayó yé wọn tó bá dọ́dọ̀ àlè rẹ̀ báyìí yóò múra kankankankan tó bá dọ́dọ̀ ìyàwó ẹ̀ báyìí tipátipá yìí nǹkan ṣe ọ̀nà tàbí òsì ẹ̀yìn àlè náà kò sáti ẹ̀ tó bá dọ́dọ̀ ìyàwó ẹ̀ báyìí tó bá kú mẹ́ta báyìí ara rẹ̀ ó lè kankankan tó bá dọ́dọ̀ ìyàwó ẹ̀ báyìí kò ní lè ṣe kankan mọ́ yóò wík ni wọ́n lọ dáa púpọ̀ fún kì í sì yẹn nìkan torí pé sihiru máa ń fa nǹkan yẹn àṣàṣe á máa fà nígbà tí èèyàn bá ti lè ṣe bá ń sẹ́wọ̀n pé obìnrin náà máa tẹ́ yọmọ wáta yọmọ wòta báyìí tí ń wòta ilé tó ká náà padà náà yá lọ bí ibn battal fi kitaabi wa habib nabbe ó ní kéèyàn ó mú ewé méje nínú ewé yìí ọyà bọ́ àyìn ìtàkì tí báwọn a mú ewé méje nínú ewé yìí jẹ́ mú tọ́ já mú kàn wá tọ́ bá ti kó jábọ́ yọ gbá àbọ̀ gbà á tí ó sì gbà báyìí ọjà ìdí rẹ̀ mọ̀ ewé tọ́ já yìí nísìnyìí eléyìí ọjà kan wá yìí kò pé dáadáa kínní okùn tó gbé ewé yẹn mára gi rẹ̀ ọyọkọ wà mẹ́ ọ ti gbà ọjà kan ẹyọkan rẹ̀ ọ wà já pẹ̀lú okùn ara rẹ̀ tó wà wá báyìí ni sórí pé ọmọ pé báyìí igi tó gbé wá látara ìyá rẹ̀ ọ wà mẹ́ ìkọ̀ọ̀kan náà ní okùn kọ̀ọ̀kan tó gbé dúró tó lọ só mọ́ ìyá rẹ̀ tó lọ só mọ́ ẹ̀mí ń bẹ tó jẹ́ pé méjì ló so papọ̀ a ní já ẹyọkan báyìí lẹ́yọkan báyìí tí ò ní sí lára lé ẹ̀ wọ́n lájà méje ẹyọ méje irú kínní yìí tọ́jẹ́ tútù kò ní jẹ́ gbígbẹ èèyàn wàá lọ láàrin òkúta méjì
leng ba ta ba lo laarin okuta meji bo laada o ki so lo atomo lo a lu suni igbo lo atomo lo li o yo ba ni da ji pe a wa ku nle ti o a ro pe mo fe ro lo a fe ro o da lagbo san gangan ba won okuta ordinary okuta la ko da ifukuta ba e pa mo okuta ti oni la ti oni tumo o kan da wo so ran ni se o da ro okuta fo onu ki se na ko dan to ti yo ko ma si gbo pe a e ka ma lo okuta le ka ma lo lo ati kini de hun de gbe wa igba eni o gba ro eleun e lo mo ordinary okuta wa afa abdul malikira abab malikira abitech ẹ̀rọ ọmọdúnrún àlòkúta méjì ń ta wá owó ẹ má yàwó rẹ léèyàn ó gbé pamọ́ gbé pamọ́ méjì ẹ̀kan rí àfẹ́yẹ ọdúnrún àtẹ́bá ti yàwó rẹ ya ẹkọ tiẹ kó mẹ ọdúnrún àlòkúta méjì lẹ́yìn àníjì èyí sí lẹ́nu mo ṣàlàyé ẹ̀ fún wa pé òkúta kì í sọ́ lọ àtọmọ lọ ah kí lafẹ́ fún lọ àtọmọ lọ sí òkúta lásán méjì lásán náà ni wọ́n yá má kí n sọ wọ́n ní àmọ́ méje ewé yìí tí ẹ ti ń gbọ́ báwọn akọkọ wa ewé yìí a ní òkúta méjì lọdọ a sì ní omi náà lọdọ omi wa yóò wà nù nǹkan méjì yóò wà nù kínní kan àtún ní kékeré kan lẹgbẹẹ rẹ bá ti wá sí òun náà ni pé afá gbà dáadáa ọ náà lòkúta báyìí la nílò báyìí lásán náà la nílò òkúta lásán ẹ rí gbókúta ilé yẹ wọn bá ti lò tán ọsọ ọnù náà ni bó ti sọnù ẹnìkan ò ní rí ilé rẹ kọ máa wọ pé ìwọ náà ti di bàbá ńṣẹgun wọ́n ṣe bó fi ń tilẹ̀kùn rẹ láàá èyí tó fi ń tilẹ̀kùn rẹ náà dáa o lè lò ó èyí nílò bó ṣe wà yín ọyá máa wí kí ń gbọ́ afá máa ka kí lọ ó ní méje méje yìí tọ́ bá ti fi sáàrin òkúta méjì ìyá wa gùn ẹni tó fẹ́ẹ́ ṣe rí ọ̀hún nìkan jú ó fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí ọ̀hún nìkan jú ọ̀hún máa gun báyìí ọ̀hún máa gun báyìí tọ́ bá rókúta tó fẹ́ jù báyìí lọ kò sí nǹkan kan ṣùgbọ́n sáà máa ra ọmọ lọ sílé rẹ lè mi ń sọ ọ wa máa gun báyìí ó ti gbé omi sẹ́gbẹ̀ẹ́ ọ wa ti gun tí ó kun ná bí bá ń já bọ́ọ̀lù ọmọ ọmọdé padà bẹ́ẹ̀ bí bá ń já bọ́ọ̀lù ọmọdé padà síbẹ̀ a máa gun agun tí ó fi kun ná tó bá ti tutù kò lè fún àwọn wàhálà tí ì kun ná tó bá ti wá kun ná tán a rí i pé èyí tá a fi gun náà yóò yí àbí yóò yí lára yóò sì wà ń bí náà wọ́n ní tó bá ti gun tán tó bá ti kun ná tán kí náà ṣe ọ wà á fomi sìn kì í ṣe pé ó jù sínú omi bó la ṣe ṣe nu omi bọ́kẹ́tì yẹn ọ wà tọwọ́ bọnú ẹ̀ wọ́n wulẹ̀ gbé ta ọ tọwọ́ bọnú ẹ̀ ọ wà máa fi sísan kọ tẹ̀bùrì bùhù ọ máa lẹ̀ máa báyìí ọ máa bù kì í ṣe pé ọ máa dà sí gan ọ fọwọ́ bù ọ máa dà sí báyìí wọ́n máa fọ́n sí báyìí tó bá wọn tí ó fi sin gbogbo ewé méjèèjì tó gùn yẹn tí ó fi sìn sínú bọ́kẹ́tì yẹn tán ó tún wá mẹ́lẹ̀ kejì náà tó bá yí náà ó tún bù ó tún fi sin tí ó fi kó mbẹ́ tó bá ti kó mbẹ́ tán kí lọ́tẹ̀lé. ọ bá ti wá sí báyìí tán ọ wà bẹ̀rẹ̀ kíkí kùránì sí kí ni alọ́ọ̀ká àti alọ́ọ̀kọ̀kọ́ kan ní àyà tó lè kúrò sí àyà tí gbogbo wa náà máa fi aláwo la ilaha illahu alhayyu alqayyum òun náà ni akọ̀kọ́ kà síbẹ̀ a kà dáadáa tó o bá kà tán sí mélòó ni kò sí mélòó kankan ń bẹ̀ nítorí wọn bá fún ọ lágbára ni tó o bá kà tán wàlkọ̀wákìl tani wọn sọ kọ̀wákìl tí mo sọ lẹ́ẹ̀kan fún wa kò lè àwọn ọ̀zọ̀ bẹ̀rẹ̀ falak kò lè àwọn ọ̀zọ̀ bẹ̀rẹ̀ nas kò lè hùwà lọ́wọ́ ahad kò lè yá ayé wàl tá a bá ń kí àárín pa súnmọ́ bẹ́ẹ̀ ìsìnkú wáyà omi wà lọ́ọ̀kan wà wà mí báyìí nù ntọ́sí ọ dùn bẹ́ẹ̀ náà ni ọmọ kì í pẹ̀lú bẹ̀rù ọlọ́run pẹ̀lú ìfọkànsí ntọ́nka ọmọ kì í tó bá ti ké tán lẹ́yìn wá gbà náà kí náà ní ọ wá sí wọn ni ọ wá bu ọtọwọ́ bọ̀ yóò fi jẹ́ sí pé omi tó lù bọ́lọ̀ jẹ́ omi tó da ni mo sọ fún alẹ́ kan omi tó má lẹ́yìn ká lò tọ́ bá lomi òjò ó tún dáa púpọ̀ tọ́rọ́ kan balẹ̀ sí púpọ̀ naam ọ wà tọwọ́ bọ̀ ọ fọwọ́ bọnú omi ń ọ bù sẹ́ni báyìí lẹ́ẹ̀mẹta lẹ́ẹ̀kejì lẹ́ẹ̀kẹta ó mú ni o pẹ̀lú àníyàn lẹ́yìn ìgbà tó ti ka tán pé o fi ń ṣèwòsàn fúnra ara rẹ níbi àdánwò tí ń bẹ lára rẹ àìsàn mi làá fi tọ́jú o mo ti sọ fún alẹ́ kan àìsàn mi
ẹni kí n ṣe lé nfọn ẹsẹ ara bọdì ara àfi tí bọdì ara àfi tí bá yípa ẹsẹ mi tó reflect lára bọdì ara lóko so ọmọ mu ó bu lẹ́ẹ̀mẹta ó mu tọba ti mú lẹ́ẹ̀mẹ ọwọ́ láfi bu táfi mú alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ẹlẹ́ẹ̀kẹta tába ṣe bá ń tán lẹ́yìn wá àgbà náà ọ wà gbé síbi tó ti wẹ̀ ọ wà wẹ̀ ó fomi tó kù yẹn ó fi ló fi jẹ́ pé omi yẹn gbọ́dọ̀ pọ̀ yóò tó bí ìlàjì kínní yẹn bọ́kẹ́tì yẹn ó fi wẹ̀ kì í ṣe pa wẹ̀wẹ̀ kankan yín ó fi wẹ̀ tí wọ́n bá yàn fi nǹkan wẹ̀ bí bàtà fẹ́ wẹ̀wẹ̀ jẹ́ nọ́mbà ni ó wẹ̀ látòrí tómi ó fi kárí gbogbo ara rẹ̀ wọ́n máa fi ọwọ́ ṣe tí ó fi kárí kò ní síbi kan bọ́dì ara rẹ̀ àfikún mi yẹn ó débẹ̀ náà wọ́n ní tọ́ba ti ṣe báyẹn tán o sì lé sí lẹ́ẹ̀mẹta lẹ́ẹ̀mejì kì í sí ń jọ kan náà o tọ́ba sí lónìí tán o tún lè di bí ọjọ́ mélòó kan o tún ṣe títí tí ọlọ́run ọba ó fi gbà ọ́ lẹ̀ kúrò níbi wo wàhálà ti bẹnu gbèsè ayé a ṣe báyẹn àwọn onímọ̀ ni ọmọ da púpọ̀ fún àwọn èèyàn tí ọba jẹ́ ó ní problem bá náà èèyàn a máa ṣe nígbọ̀lọ́ àwọn sheikh ibn baz wọ́n fẹ́ comment lórí ẹ̀ wọ́n ní wàhálà wà kíhun wà mú jarrọ́b fàhùwà náà fi hun wà lánà sí máa ń jarrọ́b ahu wà náà fa aláhùn bi àwọn sheikh abdulaziz ibn baz rahimahullah wọ́n lọ dá wọ́n láwọn ò lè mọ iye nọ́mbẹ̀ ni tí wọ́n recommend ẹ̀ fún tó lò àwọn ọmọ iye nọ́mbẹ̀ tó sàǹfààní bẹ̀ tó ń túmọ̀ sí pé n tó ṣiṣẹ́ n tó lọ́n fàṣẹ sí fún ẹni tó bá nílò problem tá à ń sọ yẹn o tàbó ní nǹkan mìíràn náà ń gbèsè ayé ẹ̀tọ́ jẹ́ bí àṣà sí tó bá ti ṣe ọlọ́run ọba yọ gbà lẹ́kọ̀ọ́ mẹ́ náà ẹlẹ́ẹ̀kẹta ìkan náà àwọn ilẹ̀ hafidu ibn hajar wọ́n tún mú táàpù kẹta wá wọ́n ní ọwà nù tìbù nàbáwí lè já àfàdù lè mùsùtàkù fìrí wọ́n lé léyìí bákan náà ẹni tí kò bá lágbára láti súnmọ́ tó ní bí ìdè náà nù gbèsè ayé ẹ̀ bóyá kò lágbára láti súnmọ́ obìnrin ẹ̀ bákan náà wọ́n mú wá ọ̀rọ̀ tí wọ́n mú wá yìí tí wọ́n mú wá yìí àwọn onímọ̀ mi ò gbà wọlé ṣùgbọ́n tá a bá gbé sípò pé ìtọ́jú àìsàn mubaha àwọn kan gbà wọlé pé ha ebi ìtọ́jú àìsàn tí wọ́n máa ń pè ní ìtọ́jú àìsàn àní ìdí ká máa ṣàfihàn tó ń ba rẹ̀ mo ṣe sọ fún wa mo tó ń repeat ẹ̀ fún wa pé number one number two òun lọ dáa jù number three tá a wọnú ẹ̀yìn òun lọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn like ẹ̀rẹ̀ àwọn èèyàn dìde nígbà tá à ń sọ́gun wọ́n bá lu ẹ̀ pọ̀ bẹ́ẹ̀ sì ni kó number one number two ó wúlò lára ju number three yẹn eléyìí tá a fẹ́ sọ yìí ó dàbẹ́ ni pé irú number two yẹn náà ló náà wà wọ́n ní ẹni tírú ẹ̀ bá ṣẹlẹ̀ sí bóyá kò lè súnmọ́ yàwó ẹ̀ bá ti débẹ̀ Imaam rẹ̀ ni kò lè ṣe wọ́n ní irú ẹni bẹ́ẹ̀ kọ́ lọ mú igi kọ́ lọ ṣẹ́gi lọ́ba ṣẹ́gi tán kó sì lọ mú àáké ẹlẹ́nu méjì kì í ṣe ẹranko ṣẹ́gi ó lè lo gas burner yẹn náà wọ́n ní bó ṣe sọ pé iná tí lè ń produce iná àtọwọ́ dání ṣùgbọ́n tó bá yẹ pé igi lọ́ba lò ó ní ìpìlẹ̀ tí wọ́n ń sọ bí tàtẹ́fẹ́ kéyì wọ́n ní kò mú àáké nìkan wá dáná igi sí orí irin àáké òun kò fi gbóná ẹni tí ní problem yìí kọ́ wọ aṣọ tó fẹ̀ kọ́ wọ aṣọ tó fẹ̀ kó tó ṣe nǹkan yìí kó ti bẹ́ lọ́rùn dáadáa kókó ti ka gbogbo àwọn àdúrà tá a wí ní tẹ́mì ní pínyà lè kó gbogbo nǹkan yìí jọ papọ̀ kó ló papọ̀ láti fi kojú problem inú gbèsè ayé láti túdé gbèsè ayé ènìyàn wọ́n ní tí wọ́n bá ti gbé igi kalẹ̀ kẹ́ ẹ dáná sí igi tó ṣe dáadáa ká wá mú àáké ẹlẹ́nu méjì ká kìbọ̀ ibi náà kò fi gbóná ṣùgbọ́n tó ń ṣe yìí yóò ti pray yóò ti ṣe gbogbo àwọn àdúrà tí wọ́n ní ó ṣe yẹn náà tí igi àáké yẹn ó fi gbóná tí wọ́n bá gbóná tán ó wà ní fatel báyìí tí mo gbé báyìí ní tí mò ń sọ yìí so wọ́n wà mú àáké yẹn á wà lọ fi tó ti gbóná ni ẹni tí àìsàn ṣe tí nǹkan ṣe nú ẹ̀mí ni kọ́wọ́sọ tó fẹ̀ wọ́n lọ dá akọ́wọ́sọ tí èsì bíi ṣòkòtò tó bí agbádá alẹ́ yorùbá tàbálùkì ń bà tí ò sì pint tí ò sì kankan lára rẹ̀ ẹ̀yìn pé yóò lè yí sí fún láti lè ṣe tí wọ́n ní kò ṣe kọ́ wá wá sí kọ́ wá wá ààyè kan
to just be Kisipan Yama Rimbe. Kowa Bere. My boy, when you're Bere, remember what happened when I hijacked. When you're Bere, you are taking it. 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 When you are cool, you are loose. Me and Simon Sifonsarin. You are Sifonsarin, sorry. A Kieleno, Miji to Tibuna. Everybody didn't see. You know, Tibuna, you are my sister. Oh, Rose again. You are my daddy. When you could talk, I just go ruin it. Oh, one Ricky Arari. A bit of Vinton Nano. Oh, we think and can you go on Arari. To the way I sat in the eyes and thought Yamapo could listen. Obinrin re dada an to ba se ba un to ba se ba ntan gbogbo hit gbogbo awon oru tin jade un ko je pe o try je pe ni ko wo so to se kini be ko fe eh ko si wa careful ko ma je pa so re ojo ina ah ko se nkan to ba ti se tan ko ko nbe ah laarin yi won lele na won ni man se won fa inna yabra'u bin la ta'ala an ti ba se na iru nkan tin se yan na gbe se aye yan o ko nbe elekerin Oh, na tumbe no fatihul bari na tumbe no tura mina. Oni ure ni be lasi ku ojo ta wa lasi ku wa Nigeria yi. Ko lo ja awon flowers. Won daruko awon flowers kan ni be. Sugbon ki so ma yan ko jo un. Awon itana kaja. Eyan ja koko jo. Aha, why are you looking at her? You are cousino Iki, Abiabo, Abi Pot, Tom Madada, you come flowers in Sibe. You are for me to Darcy, or me to Dar, you for Sibe, aha. You are that's only flowers in here, flower to Kujom. You are that's all here, aha. You are be pokem pot yen abi abo yen yo gbe sori na yo wa je ko mi e warm ko ni jo gbona patapata o abi kan ya gile han yo je ko mi e gbona ko ho ma flowers yen flower to ko si re to ba ti gbele na to gbona dada aha yo mo hil yo wa so kale yo wa so kale yo wa farabale ti omi yo fi lo le ti o fi warm lasan se n gbona ngba to se tan yo je ko warm to ba ti wa ku n to warm la san kini yo se yo wa da sara yo da si ara re un ki se pe nikan yo ba yan da o ni o da fun re nti yo da si ara re won to ba se ba na won ti test se o pe ori be a so fa pe ipile ogun lilo o ni pe lo so sise ki si dandan ko je si pe ogun ta fe lo bodo tobi o je ti pe nkan kekere bayin ni won fi toju aisan la yo si ku me o wa lowo mima o wa lowo test won to ba ti fi omi yen to ba ti da sara pelu ogo olorun to na ba ni ru problem idenu aye e yo tu o je orisi merin ti won mo wa fun wa ninu tira yi ti o se fatihul bari olorun ba ko ba san won ni mima lesson rere orisi mi o la so jamaa ni bi ti kan yi ha orisi mi o la so ala koko oni kini oni kika pelu omi elekiji kini oni sidi eleketa nko alaki elekerin nko oni flowers bi yan ba ku gugu e papo is life o se mere ni o tun se meji ara kokon na ko fi koju e ko si nkan ta fi wa isan mi san to je aya quran ti o wa se ofa do si nbe ko si ta ba lo nta lo tan a ma fi ku kola dale fonu file ise re re to ba si se to ko se fa do si ninu sere ale lo so yen ban ki olorun oba ko je ki nta gbo ko si wa lanfani laye ko si wulo fun wa ni alqiyama gbogbo awon ti an need olorun oba ko ba tun won nu de won laye ko si ma fi da won lam alqiyama gbogbo awon ti nkan o se olorun ma fi kankan se ni kankan wa olorun oba ko si nta wi ko si lanfani fun wa laye mi bayi ati ni alqiyama bakana imamu wa ibnu qayyim won bi wa sa kiyesi pe suratul fatiha awon ma lo dada bi kaloku ka gbiyanju lati ma lo ka si ma tu awon eyan le pe lo lo funra re ka ma so pe wa ba mi mo fe bo si ta ma try lati ko eyan ti o ba ma lo e pe wa ki u fatiha to ba ka fatiha tan ka yo nda fun pe ma se bayi
Imam Ibn Qayyim ni batan lo Makkah tan lo fun si Makkah awon orogun tawon lo fun awon esan tin sa won won ni suratul Fatiha on ni awon lo pelu mi zamzam awon fi wo gbogbo esan tin sa won awon si ri pe be lo won lati gba na la won bere si so fa awon yan pe se bayi se bayi se bayi won ni awon mo yi number awon yan tawon royin efun to si lo to si ri be fun won olorun ba ko je Quran yo san fani fun wa وآخر دعوانا أن الحمد لله رب العالمين. Side cage, on a nipe kilo bi hijama, kilo bi bere. Ah, and this is hijama, ama nise. Fere ku se eleni kwin se hijama nse. Ela kon sun bere tin fi se wa. Be ba si dede bere ni kan nsin o, o si san wo. Eyo kan ye bayi ni o, 2 ye bayi ni o, 3 ye bayi ni o, ko si. So bere o ni nkan kan ti won tun fi kon. Ya to mo so fun ye o eni kan ma sin gbere ko fe jere o ma jade bi won pe ko le nkan kan ma loju na ni abi o wa fe ogun kan ra loju gbere nu hijama se hijama se ma fi nkan kan se ma fi nkan kan ra hijama loju bi ta lo se hijama ri aya aha ngba te se hijama ti ti won fi nkan ra oju eje loju oju gbere ko si nbe to ya to wa nbe ti o jora won rara gbogbo eni kenin tolorun baba ti sonu yo sa ma wa bi kan ti o sapa mo sina olorun ko ma sa wa nun ti wa o lai lai ara wa adamu ti nbe lawujo niyan kiyan pohun se suru kini se re rukia kìí lana sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ah leto lati gbe ise kilo nse mo nse rukia ko se ni kankan ti man se na awon salaf o je ni kankan adadale ni o bo ba nta nkan ti an fi nse rukia ko si wahala to ba wan se rukia na lewo labenu a ma nse lofe fa awon eyan ni ipule ni ayi so pe iye bayi lo san ayi si gbe ma je mu wa o si bodo ma so pe si mo gboro gba card ko to se rukia ti lo gba card so rukia o ni lo gbogbo ayin eyin o bodo fi sise si
awon tolorun sa nu gan ina awon ti tan ja fa igba ta lo tan lo lowo yi tan ese ku on ben nu won to je si pe rukia ta won se fe ti jinu nde alam won se se kin kankan si won ka so fun pe iwo ton da kon ilam emi lagbaja ni mo n bo soro eru sin olorun ni ku nbe o o si ku nbe awon se se kin kankan ya si wo lo nda lagbaja lam emi lagbaja ku nbe o eru sin olorun ni o ku nbe o eru ba o kan ku nbe le kan so awon elehun iberu olorun ni a fi se won a fi ruki a pawo ka wa fi pin na la fi ma je ta fi ma mu now iru tokunrin ti e naa ni o naa ni problem ni e bokunrin ti n sele so o pe iru condition yen ko easy fobin lati ma gbe wa si gbangba àwọn ọkùnrin ni wọn máa sọrú ẹ gbogbo n ta bá lò fọkùnrin ìpìlẹ náà ni pé a lò fóbìnrin àfi tí nǹkan kan bá sọ fún wa pé expression wà obìnrin ọgbọdọ lò irú tí wọn lò fọkùnrin náà náà lè máa lò fún obìnrin tó bá ní problem bẹ náà. èmi ọmọ yorùbá sídìrò gbogbo n tó bá jẹ nǹkan tí ọlọ́run bá bá mẹ́ńṣán rẹ nínú alukur'an bóyá àwọn tó mewé nílẹ̀ yorùbá oní àlàmújáde tá a fi hàn wá ní kí ọlọ́bìnrin lọ́dọ̀ àwọn yorùbá ṣùgbọ́n lọ́mọ pé ewé tó bá jẹ́ àtọ̀ ń rìn wá àbí nǹkan tó bá jẹ́ àtọ̀ ń rìn wá sínú ìran kan tí kẹ́ pé ìran yẹn gangan kú ní nǹkan yẹn nípìnlẹ̀ wọn ì sábà ló kọ tiwọn fún wọn ń sábà máa ń yí sí wọn máa fi èdè wọn pè náà ni for example nísìnyí nǹkan tá à ń lò pọ̀ bọ́ọ̀lù yorùbá ìgbà bọ́ọ̀lù àbí táwọn bàbá àtijọ́ wọn máa bọ́ọ̀lù ni ṣùgbọ́n ibì kan ló ti wá ń bọ̀ dọ́dọ̀ wa kí la ń pè é bọ́ọ̀lù bẹ́ẹ̀ni rice egbò làwọn bàbá wa máa jẹ kò sí rice ń bọ̀ dé tán kí ló dì ìrẹsì ṣùgbọ́n ẹ̀ ṣùgbọ́n àwọn orúkọ tó bá rí bá tó jásí pọ̀tọ̀ ọ̀hún ló ti wá a máa pè lórúkọ tó bá ti wá náà ni sídìrù náà ni kò síbi tó dé tọ́ wọ́n ń fi hàn ọ́ wà dáadáa ọ́ wà fẹ́lẹ́bù dáadáa àwọn èèyàn ń gbìn ìwọ náà lè lọ́ọ́ rà kó gbìn sílé rẹ torí gbígbí tí wọ́n lọ́ọ́ ń ròyìn ni tó jẹ́ pé gínú àlìjẹ́nà ni náà wọ́n lọ́ọ́ ta làálà. www.manhaj.ng. Inshallah.